more angles. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní comment lórí comment ẹ bá tí angle yìí bá wà better ẹ jẹ́ kí n mọ̀. But màá láti máa yí ọrùn ká comment náà ní tí bá ti ṣe báyìí. Ẹ jẹ́ kí n tẹ̀ wọlé pẹ̀lú account kejì mi. Okay, yeah, we have to get started. Okay, so the topic ni the Oyo civil wars, the rise and fall of the Oyo Empire. Eduro. Yeah, so for the viewers, baby ṣe turn phone mi báyìí. Ẹ̀yin náà ẹ máa ní láti lè turn phone yín báyìí ni o. Ṣó ti yé yín? Otherwise, ẹ jẹ́ kí n mọ̀ tó bá work, mo kàn try ẹni tí ò bá work máa fi sí portrait padà o. Tíyẹn ò bá make sense, máa fi sí portrait padà o. Ẹ jẹ́ kí n mọ̀ bí angle yẹn bá work, ẹ jẹ́ kí n mọ̀ in the comment. Ṣé angle yìí make sense? Tí ò bá make sense, màá turn ẹ̀ again. Torí kò ń ṣe rámi nìkan mo ṣe fún. Ẹ jẹ́ kí n mọ̀ tí angle yẹn bá make sense. Tí ò bá make sense, màá turn ẹ̀ again. Èmi kàn believe pé wide angle yẹn ó kàn fún wa ní much better view ni. But táwọn èèyàn bá wá lè lò ó, then máa ní láti change ẹ̀ náà ni. Táwọn èèyàn bá lè turn phone wọn, máa ní láti change ẹ̀ náà ni. So ẹ jẹ́ kí n mọ̀ bí yẹn ṣe rí o. Anyway, until I hear any feedback, màá assume pé ìyẹn wà okay. Until I hear any feedback, mo máa ní láti assume pé ìyẹn wà okay o. Okay, so ètò tòní is the rise and fall of the Oyo Empire. The focus gangan is on the fall of the empire. Àti pé kí ni àwọn factors tó contribute sí fall yẹn gangan ni focus ètò yìí o. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Kí ló wá ṣẹlẹ̀ tí empire yẹn ṣe wá fall? You know, something thriving. Oyo Empire, a sì máa ṣe ti Ifẹ̀ Empire lọ́jọ́ kan náà. But lẹ́ni, Oyo Empire ni focus wá wà pẹ̀lú. It was a thriving empire. Ṣó ti yé yín? Empire tí ó lágbára, tí ó ní owó, tó ní ọrọ̀. You know, it was a thriving empire. Kí ló wá ṣẹlẹ̀ tí empire yẹn ṣe wá dákẹ́ lẹ́ẹ̀kan náà, tí gbogbo ẹ̀ ṣe wá dàrú, tí gbogbo ẹ̀ wá lójútu mọ́? Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ni ìbéèrè tèmi mo máa ń bira mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àti pé ẹ̀yin tẹ́ bá wà lórí ètò ńgbà tá a ṣe àwọn the battle of Òṣogbo, ogun ọ̀rẹ́, ṣé ọ̀rẹ́ ni mo máa ń ṣe kíní yẹn pé ńgbà mi ẹ má bínú. Ó dà pé ọ̀rẹ́ ni, yeah. Àti ogun Jálumi. Ẹ rí pé ńgbà mi kò sí bá ṣe lè sọ̀rọ̀ àwọn ogun kan kí when you talk about the history of Yoruba people, it's very difficult to tell that history without talking about the Oyo Empire. It's almost impossible. So there's been a few other programs. So that mo ti gba ẹ̀gbẹ́ kíní yìí kọjá, but mo ń wò pé it needs its own dedication. So mo wá ní pé òkè ọjọ́ kan màá gbìyànjú sí pé kí n tẹ̀ prepare slide so that all it make sense. So ibẹ̀ la wà lẹ́ni o, Kédùmàrè fún wa ṣe o. Gbogbo àwọn tọ́lẹ̀ sí ń wọlé, ẹjọ́ bẹ́ ṣe ń wọlé, ẹ máa bá mi share. So ti yẹn Èdùmàrè á fún wa ṣe o. A ṣe ètò yìí ní àṣeyọrí. Ẹ ṣeun. Okay, so kí n tẹ̀síwájú. So yeah, the Oyo civil wars. Àdèmá wá sọ̀rọ̀ nípa the rise and fall of the empire. Ṣó ti yé yín? Torí pé kó tó jọ bí òwe, àwọn àgbà wa náà lọ máa sọ pé tí ogun ilé ò bá lè pani, ogun òde kò lè pani o. Ṣó ti yé yín? Tí ogun ilé ò bá pani, tòde ò lè pani. Tòótọ́ dẹ̀ ni o, tó jọ bí òwe ẹ̀yin àgbà wa. Torí pé ẹ̀yin gan tábátábá bá ṣe ń bá ètò yìí lọ, ẹ rí i pé kinní yẹn, òwe yẹn ó máa ring bell létí yín pé kíní dẹ̀ wá jọmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ náà. Torí pé an empire, báwọn òyìnbó ṣe máa ń sọ, cannot be destroyed from the outside.
most of the time tẹ́ bá gbọ́ pé empire kan rise ó fall àti inú ilé ló ti máa ń ṣe àwọn iṣẹ́ yẹn ó ti yé yín. Empires are usually destroyed from the inside, not the outside. Ẹ̀ẹ́dẹ̀ rí pé kíní yẹn ṣẹlẹ̀ ní nǹkan tó wà nínú Ọ̀yọ́ náà. Okay, so the Ọ̀yọ́ civil wars and the fall of the Ọ̀yọ́ empire. I'm talk about the key factors. Kí ni àwọn nǹkan tó wá jẹ́ kí empire yẹn wá fall lulẹ̀? Ṣó ti yé yín? Kí ló bà nǹkan jẹ́ ń bẹ̀ yẹn? Àwọn èèyàn tó wà nínú bẹ́ẹ̀ who were the figures? Àwọn wo ni àwọn tó contribute sórí kinní yẹn? Ṣó ti yé yín? Tó gbìyànjú sínú kinní yẹn? You know, the hidden hands. Out there ní àwọn ọwọ́ kan tó jẹ́ pé ó tún sápamọ́ ni tó jẹ́ pé if you don't look beyond the obvious ní mọ̀ pé àwọn kan náà ní ọwọ́ nínú ẹ̀. Ṣó ti yé yín? If you don't look beyond the obvious ní mọ̀ pé àwọn kan hidden hands kan náà wà níbẹ̀, ọwọ́ tí wọ́n tọ́jú sábẹ́ aṣọ tó dẹ̀ ń control nǹkan lábẹ́lẹ̀. Ṣó ti yé yín? Tó yẹ kí àwọn náà dẹ̀ wá contribute sí the fall of that empire yẹn. But tí a bá fojú inú wò ó, tí a bá wò lọ́tún ká wò lósì ká wò lókè ká wò nísàlẹ̀, ó ṣeé ṣe ká má mọ̀ pé àwọn náà lọ́wọ́ sínú ẹ̀. Gbogbo wọn la máa gbé jáde lénìí o. Ó dà kí mo rí bàbá mi gan. Okay, so thanks for everybody that's joining. Àwọn èèyàn tó bá wọlé sí wọn wọlé sí ni o, but aláti tẹ̀síwájú, we have to keep to the time regardless. Okay, so ibi tá a wà lénìí nìyẹn o. So yeah, the decline of the Oyo Empire. So background and rise of the empire. Foundation and power. The Oyo Empire, fún àwọn tí wọn bá mọ̀ o, àti pé eléyìí tí wàá lè jẹ́ kí n zoom in díẹ̀. Ṣó ti wà better bẹ́ẹ̀ mo zoom in díẹ̀. Like I said, tí angle yìí tí ò bá wà useful fún àwọn èèyàn, ẹ jẹ́ kí n mọ̀, mo lè reposition phone yẹn. But me believe ke wide angle yẹn máa ń cover more space ni mo ṣe sọ pé okay jẹ́ kí n lo wide angle, but I can turn it back up tí àwọn èèyàn bá wò pé eléyìí ò kò bá àwọn èèyàn lára mu. Ṣó ti yé yín? Mo lè change it again. I'm flexible. At the end of the day, it's about the audience, not about myself. Okay, so background. The Oyo Empire was established around the 14th century with its capital at the city of Oyo-Ile, located in what is now southwest Nigeria. Most of us la máa mọ̀ yẹn, but just in case táwọn èèyàn kan ò bá mọ̀ àti pé ká fi ṣe ìránnilétí. The empire grew to become a dominant force in the region, controlling vast territories and thriving on agriculture. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láì ní ọkọ́ àti àdá kò pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ṣó ti yé yín? Ẹ ti rí. So the empire grew, ṣó ti yé yín, to become a dominant force in the region, controlling vast territories and thriving on agriculture, trade, ìṣòwò, and military power. Okay, ṣó ti yé yín? Ẹ jẹ́ kí sáré go on a tangent níbí báyìí. Ẹ rí pé nǹkan tí ó fún àwọn baba ńlá wa lẹ́yìn agbára ni àwọn nǹkan tí a ti gbé kalẹ̀ lénìí tí a kì í ṣe mọ́, torí pé àwọn àjòjì ti wá tàn wá pé ká fìyẹn lẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń roko káàkiri yẹn, máa bọ́ sínú oko. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tí ò lílárí ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ẹ máa bọ̀ ní ọ́fíìsì náà. Office job ló gba yé sí náà. Ṣó ti yé yín? Ike ká máa bọ́ sínú oko ká máa roko káàkiri yẹn. You know, that's not civilized. That's not civilized. Ni àwa rẹni tó ń ṣe àgbẹ̀ mọ́ nílẹ̀ wá ń sìn yìí o. Tó ti yé yín, àwọn nǹkan tí àwọn baba ńlá wa ṣe, tí wọ́n ṣe, àwọn iṣẹ́ tí wọ́n ṣe tó gbé wọn ga, tí wọ́n gbé ìlú wọn ga, tí ó gbé ìran wa ga, táwa gbàgbára káàkiri ní West Africa, làwọn nǹkan àwọn èèyàn kan wá sílẹ̀ wa, ó ní káyé ṣe mọ̀, ó ní pé iṣẹ́ ọ́fíìsì ló yẹ kí gbogbo wa máa jà fún, kí gbogbo wa máa ṣe iṣẹ́ akọ̀wé.
ṣó ti yẹ yín iṣẹ́ akọ̀wé ní gbogbo wa wá ń dùn sí i bọ̀ nǹkan tó fúnyàn lágbára níbi tí power àti ajé wà gangan gangan níbi tí ajé wà gangan gangan àti wá kúrò ńbẹ̀. So I think that's a very important point to highlight. Ṣó ti yẹ yín ẹ jẹ́ kí n fi yẹn sí bold. Mo mọ̀ nǹkan tí mo ṣe embolden ẹ̀ tẹ́lẹ̀ anyway. Torí normally àwọn key point báyìí mo máa ń fi sí bold ní bold letters ló yẹ kí rí nǹkan bẹ́ẹ̀ yẹn wà. Ṣó ti yẹ yín ṣó ti yẹ yín in agriculture iṣẹ́ àgbẹ̀ trade ìṣòwò ẹ mọ̀ kí tá bá ti gbìn nǹkan tán tá bá ti harvest gbogbo nǹkan tá a gbìn tán à ní láti tà á ẹ mọ̀ kí tí a bá lè máa fi yẹn ṣe òwò ìyẹn mi pé àjẹṣẹ́kù wà nìyẹn ìyẹn mi pé nǹkan tí a máa jẹ tí àwọn ọmọ wa àwọn ìyàwó wa máa jẹ nìkan kọ́ là ń ṣe lóko. ẹ má bínú overskill na in dey spoil monkey ni mò ń ṣe mí bá mo ṣáà ń try láti find perfect angle ṣá tí ẹ máa ti ń try láti mi ó máa ń di àṣìṣe Èdùmàrè oníjẹ́ ká ṣiṣẹ́ o ní fóònù wa lọ jábọ́ ẹ má bínú anyway jẹ́ kí n manage angle tí bó ṣe wà náà ni ká máa ṣe lọ if the angle is not appropriate tí ó bá wà useful ẹ jẹ́ kí n mọ̀ èmi kàn try láti improve ẹ̀ ni mo ṣe wá lọ ń fọwọ́ gbá fóònù ẹ má bínú okay. So yeah àwọn nǹkan tó gbé agbára fún ẹ mọ̀ pé àwọn bàbá wa nǹkan tó máa jẹ kàn nǹkan tí àwọn bàbá wa máa jẹ tó máa fún àwọn ìyàwó àtàwọn ọmọ jẹ nǹkan kọ́ ló máa ń gbìn sóko ń gbà yẹn ọ máa ń gbìn fún abundance ni àjẹṣẹ́kù tó bá wá ti jẹṣẹ́kù ọ tún máa ń wá lè tà á fún àwọn neighbors àti àwọn ará ìlú míì àwọn tó wà níbi Ghana bí Cameroon bí Burkina Faso gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn Kútọ́nù gbogbo àwọn ibi tí àwọn empire wá dé ní gbogbo time yẹn nìyẹn náà nígbà tá à ń thrive tí ìṣọ́sí tí iṣẹ́ àgbẹ̀ ń lọ àti pé o in addition to that àwọn bàbá wa náà wá bẹ̀rẹ̀ sí trade àwọn ìyá wa bẹ̀rẹ̀ sí trade a ní àwọn ìyá lájẹ́ tó ti yẹ ìyá ọlọ́jà kò ń ṣe àwọn bàbá wa nìkan ló ń ṣe òwò ó lè ẹ̀mọ́ kí à ń gbọ́ pé àwọn ìyá wa ń ṣe àgbẹ̀ o ká má parọ́ nínú ìtàn ọmọ mi at least èmi ò gbọ́ rí but àwọn nǹkan oko táwọn bàbá wa máa ń kó wá sílé àwọn ìyá wa ló máa ń lo enterprising nature wọn ló máa fi ń ṣe ìtajà tó ti yé yín bàbá gbélé wa òkè ìyá ọlọ́jà máa gbé lọ́jà wọ́n á tà bíi wọ́n á ṣe báyìí ṣó ti yé yín bó jẹ́ wúlù ni bó jẹ́ kòkó ni bó jẹ́ gold ni everything táwọn bàbá wa máa ń gbé wálé we have that union in the family at that time ṣó ti yẹ yín gbogbo àwọn bàbá wa ṣe ń gbé nǹkan wá láti oko àwọn ìyá wa wọ́n tún wá bọ́ ṣe máa fi ṣe tó bá ṣẹ́kù ń bẹ̀ wọ́n á fi ṣe òwò ni ṣó ti yẹ yín and military power mo ṣe kúrò lórí program matamátàsé mo ṣe kúrò lórí program wọn tán kí tó wá start program yìí lára àwọn point tí bàbá wa matamátàsé make kí n tó drop ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà láyé àtijọ́ àwọn gbogbo everybody gbogbo àwọn families ló máa ń mú ọmọ wọn kíkọ́ ọmọ wọn náà lọ train kọ́ ní military training tó ti yẹ yín nísìnyí la wá di pé kò sẹ́ni kankan tó fẹ́ fi ọmọ ẹ̀ sí ní military Nàìjíríà mọ́ àwọn military wa àwọn Fúlàní àtàwọn Haúsá ló wá ń dominate àwọn Ìgbò náà dẹ̀ wà ń bẹ̀ tó ti yẹ yín so gbogbo àwọn nǹkan tá a ṣe tó fún wa ní agbára tó ti yẹ yín tó fún wa ní ìjàngbara tó fún wa ní freedom àti sovereignty gbogbo ẹ̀ láti wá gbéjúlẹ̀ lọ́jọ́ ìní tó ti yẹ kò sí bàbá àbí ìyá tó fẹ́ kí ọmọ ẹ̀ ṣe iṣẹ́ àgbẹ̀ mọ́ kò sí bàbá àti ìyá tó fẹ́ fi ọmọ ẹ̀ sí military mọ́ tó ti yẹ àwa sọ pé àwọn Fúlàní ló wà ní long head military wa báwo ni Fúlàní ò ṣe ní head military wa nígbà tó kí àwa gan àfi àwọn ọmọ wa síbẹ̀ náà àfi àwọn ọmọ wa síbẹ̀ báwo ni àwọn ọmọ náà ṣe máa wá lè jà fún ilẹ̀ bàbá wọn lọ́jọ́ òní àbí lọ́jọ́ ọ̀la. So I think that's a very key point to highlight. Agriculture iṣẹ́ àgbẹ̀ trade iṣẹ́ òwò àti military tó ti yẹ yín iṣẹ́ jagunjagun tó ti yẹ yín ló jẹ́ kí a dominate kí ó jẹ́ kí Ọ̀yọ́ empire kó dominate West Africa ní táìmù gbà yẹn tó ti yẹ yín. I think there's a message in that somewhere. I think there's a message in that. I think there's a lesson in that. Taba pay attention o. Taba pay attention. Bàbá mi
Adebisi 320 ẹ ṣeun o, thanks for the likes and thanks for the share, thanks for the gift as well. Èdùmàrè á wà pẹ̀lú yín o, ọwọ́ yín á máa ròkè ní o, ọwọ́ yín ò ní mọ ìsàlẹ̀ àpò lágbára Èdùmàrè ibi tẹ́tí mú kò ní tọ́ǹbọ̀ ẹ̀ o. So thank you, thanks for all the likers and the sharers as well. Mo dẹ̀ sọ tí angle tí mo gbé kinní sí yìí tí ò bá show dáadáa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀. So ti everybody kàn ní láti turn phone wọn sideways ni, but tí kò bá show dáadáa o, torí ọ̀dọ̀ tèmi nìkan mo rí o, mo rọ́dọ̀ yín o, but tí ò bá show dáadáa ẹ jẹ́ kí n mọ̀, màá rí adjust ẹ̀. Just let me know in the comments if you don't think it's working. So okay, ká tẹ̀síwájú. So Oyo Empire had a centralized political system and was ruled by the Aláàfin of Ọ̀yọ́, who was seen as the highest authority nígbà yẹn. So structure yẹn kí ló wá fún wa o, foundation yẹn kí ló fún wa, ó fún wa ní economic prosperity, ọ̀wọ̀ wà, tó ti yẹ yín, oúnjẹ wà, owó wà, everybody ń ṣe òwò, everybody ń jẹ, wọ́n mu, ìdùnnú wà, ìlọsíwájú wà lórí ilẹ̀ ńgbà yẹn o. The empire was wealthy due to its control over the trans-Saharan trade routes, which brought in goods such as gold and slaves. Unfortunately, ó tún wá include slave trade, but ní sọ̀rọ̀ yẹn jù lẹ́nìí. I think that depends. That requires the topic on its own as well. So Oyo's military prowess, especially its cavalry, also ensured regional dominance. So military might were all strong gan ní time gbogbo ìgbà yẹn. So I dominate gbogbo àwọn trade routes yẹn. Torí pé àwa gan kò ń ṣe military lásán, kò ń ṣe jàgídíjàgan la fi ń dominate àwọn trade routes yẹn. Torí àwa náà ní ọjà láti exchange ni, gbogbo àwọn nǹkan tí à ń gbìn, gbogbo èso oko tí à ń tà, ó fún àwọn bàbá wa lówó. So àwọn ìlú míì tán ní nǹkan bíi gold, tán ní nǹkan míì tí a ò ní lórí ilẹ̀ wa, àwọn èèyàn wa a máa ń bá wọn ṣòwò, a máa ń rà á torí owó wà, ọrọ̀ wà, ìlọsíwájú wà ní time yẹn. So ti yé yín. So yeah, Oyo's military prowess, especially in its cavalry, also ensured its regional dominance. So background nìyẹn. Nígbà yẹn, Oyo Empire, it enjoyed a lot of success, a lot of ìlọsíwájú wà nígbà yẹn, ìdùnnú wà, ọ̀pọ̀, inú ọ̀pọ̀ la wà ní time ìgbà kan, nígbà tí empire yẹn kọ́kọ́ dìde, nígbà tí empire yẹn thrive, tí ìlọsíwájú wà, tó ti yé yín. So it's very important to note that. Torí pé lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bàbá mi Aṣíwájú relax, àbọ̀rọ̀ àbọ̀yè bàbá o, I hope you're well, thanks for sharing. And thanks for the gift as well. Ọwọ́ yín á máa ròkè ní o, ẹ ṣeun. Mo kí gbogbo ilé o, so mo ṣe bá yín o, mo ṣe bá Júní lọ o. A ṣe ń bẹ̀rẹ̀ náà ni, we're just getting warmed up. So yeah, so the Oyo civil wars were internal conflicts in the Oyo Empire. So ti yé yín, but ká tó bẹ̀rẹ̀ sí sọ àwọn the fall, ẹ jẹ́ àkọ́kọ́ bask in the glory, no? Can we do that? Can we celebrate the glory? Torí àwọn ìlú kan wà, àwọn ọ̀ràn kan wà tí wọn ò ní empire rí o. Tó ti yé yín, civilization wọn ò develop de gbogbo pé wọ́n wá lọ ń pè ní empire. No. So as Yoruba people, yes, there are things which happened, towards the end of the empire tí kò mú ìdùnnú wá. But we have to look at the positives as well. At least àwọn ìran wa kan, at least we enjoyed something called an empire. Ṣó ti yé yín, àwọn yamiri ò lè boast nìyẹn o. History tàwọn ò reach dé gbogbo bẹ̀yẹn o. Ṣó ti yé yín, àwọn kan ò lè sọ pé empire, we had multiple empires. A ní empire Ọ̀yọ́, a tún ní ti kí ló ń porúkọ ẹ̀, ti Ilé Ifẹ̀ gangan ni, that was the original one o. Ibẹ̀ ni Ọ̀yọ́ learn from. Ọ̀yọ́ was like a continuation after the Ifẹ̀ empire. Then gbogbo àwọn nǹkan tí wọ́n learn, gbogbo àwọn nǹkan tó kù ní empire Ifẹ̀ yẹn la fi tó làwọn baba ńlá wa fi tó ti Ọ̀yọ́ o. Ṣó ti yé yín. So whilst we're talking about the Oyo Empire, we have to acknowledge the original as well. Ilé Ifẹ̀ was the original, Ọ̀yọ́ was the duplicate.
tó ti yé yín àwọn náà dẹ̀ gbìyànjú so but we have to acknowledge the aṣíwájú ilé Ifẹ̀ gangan ni aṣíwájú o. Okay, so let's bask in the glory that àwọn baba ńlá wa wọ́n ní ètò wọ́n ní empire wọ́n create system ṣó ti yé yín wọ́n dẹ̀ create system tó yẹ pé trade ń lọ ìlọsíwájú wà ṣó ti yé yín ìlọsíwájú wà ọ̀pọ̀ wà security wà ṣó ti yé yín gbogbo nǹkan tí tó ti wá di luxury lẹ́ni those were basic things nígbà Ọ̀yọ́ empire yẹn gbogbo nǹkan tá a ti wá take for granted tá a wá ń jìyà fún lẹ́ni gbogbo àwọn kinní yẹn at least wọ́n wà ńlẹ̀ nígbà yẹn. So we have to acknowledge that. So the empire survived for a very, very, very long time. For a very, very, very long time, the empire thrived. So our legacy empire yẹn dẹ̀ ṣì wà lórí ilẹ̀ wa dè níyì o. Àwọn legacy empire yẹn ṣì wà lórí ilẹ̀ wa dè níyì. A ṣì ní Aláàfin of Ọ̀yọ́ lẹ́ni. Even though, ká má sọ̀rọ̀ jù, ká kàn ṣe báyìí. And Aláàfin of Ọ̀yọ́ lẹ́ni, the Ọ̀yọ́ kingdom still stands. It's no longer an empire, but the kingdom still stands. Kingdom yẹn náà ló develop to the empire. Lè sọ bóyá ó lè di empire lọ́jọ́ kan. Bóyá ilẹ̀ náà lè wá Ilé Ifẹ̀ náà ó lè di empire padà lọ́jọ́ kan. Ṣó ti yé yín? But at the moment, there's still Ọ̀yọ́ kingdom. And there's Ilé Ifẹ̀ empire ṣó ti yé yín a dẹ̀ ṣèbà fún àwọn ọba tó wà ń bẹ̀ yẹn o a ṣèbà adúnilọ́ o kábíyèsí o ẹ̀yin bàbá wa lórí àpèrè a ṣèbà yín o a ṣe kábíyèsí fún àwọn bàbá wa àwọn aṣíwájú wa àwọn ọba wa lórí àpèrè o. Okay, so tá ti enjoy empire, the rise and the fall, gbogbo àwọn nǹkan tó mú wá bí àwọn aṣọ wa bí àwọn the way we dress tó ti yé yín the way we speak torí nínú empire yẹn gan Yorùbá language wa ó tún wá evolve láti ibẹ̀ yẹn though sometimes as a purist as somebody who's passionate about Yorùbá history nígbà míì mo máa ń wò pé kò bá dáa ká má change ohun wa bóyá ohun Ifẹ̀ yẹn là bá sì máa lè lọ náà. Sometimes I wish that we actually didn't change that. Sometimes I wish we had, retained our original language. Sometimes I wish we had kept that. Torí Yorùbá tá à ń sọ lẹ́ni ó weak compared to original ohun ìfẹ́ wa. Àwọn tí wọ́n ń ṣe Ifá ló máa mọ̀. Àwọn awo wa àtàwọn tí wọ́n ń study Ifá àwọn ọmọ awo àtàwọn babaláwo àwọn yanífá wa ni ó máa understand nǹkan tí mò ń sọ. Tó ti yé yín? Lọ́ máa understand nǹkan tí mò ń sọ ohun Ifẹ̀ yẹn I wish that was what I was I had the capability to speak that right now. I wish I did, but anyway, so Ọ̀yọ́ empire brought a lot of good things to Yoruba as a people, to West Africa, not only Nigeria, West Africa as a whole. Tó ti yé yín ó mú ìlọsíwájú wá economically culturally tó ti yé yín economically and culturally ó mú ìlọsíwájú wá ó mú ìdùnnú wá fún West Africa. So we must always understand that. Torí pé lára àwọn nǹkan tí àwọn èèyàn fi dà wá lórí irú ni pé wọ́n ń jẹ́ ká mọ àwọn ìgbà táwọn àjòjì wá so ọ máa ń mọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé history wa kò bẹ̀rẹ̀ láti inú colonization. It's like we were nothing before the white people came to our land. Bó ṣe máa ń fẹ́ project ìtàn wa nìyẹn. Ṣó ti yé yín? So àwa la ní láti ránra wa létí bí ìtàn wa ṣe lọ gangan o. Ṣó ti yé yín? Báwo ni ìtàn wa ṣe lọ gangan? Àwa la máa ní láti ránra wa létí ẹnìkan kò ní rán wa létí náà. Torí they don't want us to know what we are capable of. Wọ́n fẹ́ jẹ́ ká mọ bí a ṣe tó torí pé ẹni tó bá mọ bí ó ṣe tó ó lè tún fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé yín? Tá bá mọ ipò tí àwọn baba ńlá wa tí wọ́n ti jókòó sí rí àwa gan ọmọ wọn a lè fẹ́ sọ pé ká padà sínú ipò yẹn. So àwọn tó wá sọ wá dẹrú àwọn tó wá sọ wá di àgùntàn àti ẹrú wọ́n fẹ́ ká rántí àwọn history wa torí pé tá bá rántí àwọn history wa àwọn irọ́ tó wọ́n ti pa fún wa kó máa bẹ̀rẹ̀ sí í fọ́ àti pé àwọn
tá bá rántí history wa, tá bá rántí ìṣẹ́gun àwọn baba ńlá wa, à rántí ọmọ ẹni tí a jẹ́. Tí a bá dẹ̀ ti rántí ọmọ ẹni tí a jẹ́, àwa náà lè fẹ́ ṣe bí àwọn baba ńlá wa ṣe ṣe ní ayé ìgbà kan. So ti yé yín? So they'll rather we just remain slaves and sheep. So wọn fẹ́ ká rántí o, but àwa la máa bẹ̀rẹ̀ sí dìde láti máa ránra wa létí láti sìn lọ. Àwa la máa ní ìlà ká bẹ̀rẹ̀ sí dìde ká máa ránra wa létí láti sìn lọ. Anyway, so introduction. The Oyo civil wars were internal conflicts in the Oyo Empire. I think I missed out a word here. Were caused by internal conflicts in the Oyo Empire. The wars led to the eventual decline of the empire. Àti sọ tẹ́lẹ̀ pé tí ogun ilé ò bá pani tòde ò lè pani. External factors and hidden hands also played a crucial role in the fall. The empire faced multiple pressures, both internally and externally, before it finally wilted under pressure. Just yẹ fún àwọn tó wà ní UK, èmi á recommend àwọn ọ̀gẹ̀dẹ̀ òmìnì. You know, I recommend them. Àwọn ọ̀gẹ̀dẹ̀ tó máa ń tà ní Sainsbury's yẹn wọ́n ṣe rí ìlò. Ṣó ti yé yín? Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ òmìnì ní ajé ń jẹ o. So ẹ máa gbìyànjú kẹ́ máa mú ọ̀gẹ̀dẹ̀ òmìnì. Àtàwọn tó wáyé pé if you're looking at your diet and you're trying to manage your diet, èmi máa make sure pé mo máa ń fi àwọn ọ̀gẹ̀dẹ̀ òmìnì yẹn sí everywhere, every room nínú ilé mi mo máa ń fi sí, so that ó máa ń reduce kí n máa snack. So every time I feel like eating something, like snacking in between meals, màá kàn sáré gbé ẹyọ kan, màá kàn sáré jẹ ni. Ẹ dẹ̀ rí bí ọ̀gẹ̀dẹ̀ yẹn, ẹ rí bó ṣe nípọn, ẹ rí pé ó thick gan. It's not long but ó thick. Ó ti yé yín, tí bá ti gbé lura báyìí, ó ti máa sáré pa if it's hunger or if I'm just feeling famished or I'm feeling like eating something, tí bá ti gbé ìkànnì àwọn yẹn lura, àwọn tó ti ripen lélẹ̀, but ọ̀gẹ̀dẹ̀ òmìnì yẹn is very very good. Ó ti yé yín, àfi ẹ̀ǹtẹ̀ bá ń ṣe ìṣẹ̀ṣẹ̀ ó yẹ kó ti mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ òmìnì ni ajé máa ń jẹ. Ọ̀dẹ̀ máa ń sọ pé ká gbìyànjú ká máa ní ọ̀gẹ̀dẹ̀ òmìnì nílé. So ẹ̀yin náà gbìyànjú kẹ́ máa ní nǹkan tí ajé máa ń jẹ o, kẹ́ máa ní nílé. Ní kí fine, but yeah. Anyway, just a bit of a diversion there. Torí ó wà lẹ́yìn kọ̀mpútà mi tẹ́ bá sí rí ń bẹ̀ yẹn. You must always have, burros, bananas, long pay. Lóyìnbó, burros, banana, keep them within reach. They're very, very good dietary wise, and they prevent you from snacking. Just saying, it gives you good health benefits. Just saying, but at the same time, ó máa ń jẹ́ kí yàn má máa jẹ ìjẹkújẹ torí pé tẹ́bí bá ti ń pa yín àbí you just feel like eating something. Instead kẹ́ lọ gbé biscuit, kẹ́ lọ gbé chocolate, kẹ́ lọ gbé ice cream. Ẹ jẹ ọ̀gẹ̀dẹ̀ òmìnì. They're called burros, bananas. Ẹ jẹ kán nú wọn, ara yín á wà okay. Tó ti yé yín, á dẹ̀ tún wá fún yín ní relief tẹ́ ní ìdí yẹn. Á tún wá ṣe ìwúlò fúnra yín as from a vitamin perspective. So I just wanted to recommend that. Okay, kí a tẹ̀síwájú o. So these wars led to the eventual decline. The empire faced multiple pressures internally and externally. So ẹ jẹ́ a tẹ̀síwájú. So tá bá fẹ́ wo internal pressures yẹn, kí ló wá dá àwọn kinní yẹn lẹ̀ gan? Báwo ni empire tó ń thrive, tí ìlọsíwájú wà, tí ọrọ̀ wà, tí owó wà, tí ìdùnnú wà lórí ilẹ̀, báwo ló ṣe wá di pé à ń bára wa jà? Tó ti yé yín ló ṣe wá ń di ogun? Okay, ẹja tẹ̀síwájú ká wá explain yẹn. Okay, bí a kì í zoom in díẹ̀ sí. I can zoom in díẹ̀ sí torí eléyìí words pọ̀ lára eléyìí díẹ̀. This one is a bit wordy. Is that better now? Okay, so causes. So succession of dispute. A major underlying cause of the Oyo civil wars was the succession dispute within the royal family. Tí ọba kan bá kú, tó bá fẹ́ wá jọba ẹ̀mí, ó máa ń dìjà ni.
torí lára àwọn royal family yẹn obviously everybody ló fẹ́ kí family wọn di ọba. There are many families inside the royal family. Yóò ti yé yín. So tí olórí tí ọba kan bá kú, every family ló fẹ́ jẹ́ kí the next ọba kan mú láti ara family títa àwọn gangan ló ti fẹ́ kọ́ mú. So kíní yẹn ń dìjà nígbà yẹn torí pé when there's power there's always going to be a tussle. When there's power and èèyàn tó wá di power yẹn mú ó wá kú àbókúrò ńbẹ̀ ó máa ń create vacuum. Tó ti yé yín, power vacuum yẹn ó máa ń wá create power struggle torí pé everybody ló fẹ́ feel vacuum yẹn. Tó ti yé yín, so nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn. So vacuum yẹn ìgbà tó bá kan bá kú ó máa ń dìjà torí pé everybody ló fẹ́ bọ́ sínú ipò yẹn, everybody ló fẹ́ jẹ́ pé nínú family òun gangan ló ti máa wá yan ọba. The next one. So the question of who should succeed the Aláàfin often led to infighting. So with various factions within the royal court vying for control. This weakened the central authority and created divisions within the empire. So nígbà tá Aláàfin kan bá ti kú, to the process of nominating the next one, the replacement, ó máa ń dìjà, ó máa ń di ọ̀tẹ̀ nínú royal family. Tó ti yé yín, over extension of power eléyìí dẹ̀ ni one of the biggest contributors tó jẹ́ kí èdè àìyedè wá wà nínú empire yẹn, at least internal, tó cause internal problem. Over extension of power by the late 1700s. Tó ti yé yín, ẹ mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ tá a ti sọ 14th century ni empire yẹn ti bẹ̀rẹ̀ o according to history, but ó lè ṣeéṣe ẹ mọ̀ pé kingdom ló máa ń di empire. The kingdom probably existed for longer than that, but ìgbà tó wá di empire gangan ní 14th century o lè sọ pé kò sí Ọ̀yọ́ kingdom before the 14th century. But the 17th century ni empire yẹn wá bẹ̀rẹ̀ sí expand territory significantly. Ó ti yẹn là ń bẹ̀rẹ̀ sí gba àwọn ìlú míì ní influence Ọ̀yọ́ empire bẹ̀rẹ̀ sí dé àwọn ìlú míì. Gbogbo wa jẹ́ láti mọ̀ pé empire òun expand lásán. Empire bá expand ìyẹn mean pé àwọn tó ń sọ ìṣákọ́lẹ̀ to the empire ó ń pọ̀ sí náà ni o. Ṣó ti yẹn tí empire bá ti expand àwọn tó máa san ìṣákọ́lẹ̀ tó máa san tax fún empire àwọn náà máa pọ̀ ní o. Ṣó ti yé yín, kò ń ṣe lọ́fẹ̀ẹ́ o lákàn expand empire. So tí tábà ti wá gba ìlú kan pé empire yẹn ó ti wá extend débẹ̀ yẹn ìyẹn mi káwọn yẹn ń san ìṣákọ́lẹ̀ fún wọn nìyẹn o. Anyway ẹ jẹ́ àtẹ̀síwájú, orí yìí pọ̀ díẹ̀. So so the growing size of the empire made it difficult to maintain control over distant provinces and maintain loyalty among the rulers. So ti yé yín, a dẹ̀ mọ̀ pé lára tax tí Ọ̀yọ́ empire tó ń charge àwọn ìlú míì ó wà lára nǹkan tó dájà lẹ́ngbà yẹn. So ti yé yín, torí pé unfortunately bí empire ṣe extend territory wọn ni ọ ṣe need resources. Ṣó ti yé yín, bí territory ṣe expand ni owó tẹ́ máa fi maintain empire ló ṣe máa pọ̀ sí now, because empire needs to be maintained. Ṣó ti yé yín, tó bá jẹ́ ṣe expand sí ni resources àti owó tí ó need láti fi expand láti fi maintain expansion yẹn náà ló ń pọ̀ sí. Àwọn olóma máa san owó yẹn. Ṣó ti yé yín, so èmi bí li pé over extension yẹn ló lead Ọ̀yọ́ empire to take certain measures to contribute to the eventual fall of the empire. A dẹ̀ máa address àwọn measures yẹn o. Ṣó ti yé yín. So the growing size of the empire made it difficult to maintain control over distant provinces and maintain loyalty among local rulers. Okay, that's another factor which contributed to the internal wars. Ṣó ti yé yín? Internal struggles for power as well. So the Ọ̀yọ́ empire's internal power struggles were made worse by regional rulers known as Ọba. So ti yé yín, bí Aláàfin Ọ̀yọ́ ṣe wà tó yẹ pé òun gangan ni orí ọba, but
nínú empire yẹn, but ẹ mọ̀ pé Ọ̀yọ́ empire àwọn ìlú Ọ̀yọ́ náà ó ní àwọn ọba náà wà ní agbègbè àwọn different parts of it ó ní ọba wọn náà tó ti yé yín. So the empire's internal struggle were exacerbated by regional rulers known as Obas, seeking greater autonomy. Torí àwọn ọba yẹn náà bẹ́ẹ̀ empire ṣe ń expand àwọn náà ń wá more control now. Everybody ló fẹ́ di alágbára, everybody ló fẹ́ improve influence wọn now. Many of these regional leaders became more independent and resistant to the central authority of Aláàfin because the Aláàfin empire expanded too quickly or create overextension. So jẹ́ pé tí empire bá ti pọ̀ jù tó bá ti spread jù ó máa need more resources láti fi lè cover gbogbo àwọn tó yẹ kẹ́ cover torí pé tí ẹ bá lè cover àwọn area kan agbára yín your ability to be able to govern those areas ó máa wà weakened torí pé ẹ ti overstretch so the ability of the empire to nǹkan tó ṣẹlẹ̀ sí Roman Empire náà nìyẹn overstretching náà ló kó bá Roman Empire fún èyí tó bá ti ṣe history yẹn that was one of the factors to bring down Roman Empire that excess ló wà lára nǹkan tó máa ń jẹ́ kí empire kó àṣejù ko decline ṣó ti yé yín. So many of these regional leaders àwọn ọba tó tún wà nílùú yẹn became more independent and resistant to the central authority of Aláàfin torí àwọn náà wọ́n fẹ́ agbára ṣó ti yé yín. Economic decline. While the empire had once been a prosperous center for trade, internal conflict and the increase in pressure of European colonization on the coast led to a decline in trade and economic prosperity. Ó ti yé yín, empire yẹn ń ja ogun on many fronts. A sì máa dé àwọn ogun míì tí empire yẹn ń jà. There were too many conflicts both internally and externally. Ṣó ti yé yín? So empire yẹn ó láti pínra ẹ̀ káàkiri ó overstretch ara ẹ̀ in order to be able to maintain control. Ṣó ti yé yín? Maintaining a control of an ever-expanding empire is a very, very difficult thing to do. Tabade lọ ṣe fún àwọn tó bá fẹ́ lọ ṣe ìwádìí kìíní àbáwọn tó ti ṣe ìwádìí the rise and fall of empires. This is a very common factor. Tí ẹ bá pàdé tẹ́ bá lọ study the rise and fall of different empires. Ṣó ti yé yín? Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ẹ máa rí kìíní reason yẹn bẹ̀ gan pé that overstretching that over expansion nígbà míì ó máa ń bẹ̀rẹ̀ sí fracture the solid foundation from which that empire was able to rise and expand. That over expansion yẹn òun gangan ló máa ń wá bẹ̀rẹ̀ sí create fracture káàkiri ló máa ń bẹ̀rẹ̀ sí weaken foundation yẹn káàkiri kíkíní yẹn tó wá eventually caving. Ṣó ti yé yín? So kíní yẹn máa ń ṣẹlẹ̀ gan ẹ bá pàdé kò ń ṣe Ọ̀yọ́ empire nìkan ni kíní yẹn ṣẹlẹ̀ sí. Mo ti ní pé a ṣì máa treat the Ilé-Ifẹ̀ empire náà maybe on another day wo àwọn factors to contribute sí yẹn náà but tẹ́ bá study the rise and fall of empires this is a common factor that you will encounter. Okay, ẹ jẹ́ àtẹ̀síwájú. So the empire's inability to adapt to changing economic circumstances contributed to its internal unrest. Ṣó ti yé yín? Because the empire was fighting too many, was expanding too quickly, which meant it put a lot of strain on the resources that was needed to maintain the empire. Àti pé àwọn ogun tí empire yẹn ń jà both internally civil wars tó bẹ̀rẹ̀ sí ń dìde àti externally náà ó wá contribute sí economic decline of the empire torí empire yẹn owó la fi ń jagun tó ti yẹ yín owó la fi ń jagun so kíní of the empire torí empire yẹn owó la fi ń jagun tó ti yẹ yín owó la fi ń jagun so kíní ẹ sí decline empire yẹn ẹ jẹ́ àtẹ̀síwájú. So internal factions in the Ọ̀yọ́ civil wars. The Alaafin's court, rival factions within the royal family also fought for the throne. Àti sọ tẹ́lẹ̀ pé tí ọba kan bẹ́ kú ó máa ń create power vacuum
tó dẹ̀ máa ń jẹ́ kí ẹ̀tanú wà lára àwọn royal family. They may look united tí ọba bá wà lórí lórí ṣé àpèrè ló ń pè àpèrè nígbà mi mo ń pronounce word yẹn dáadáa ẹ má bínú. Tí ọba bá wà lórí throne, what may look externally as a united kingdom, ẹ jẹ́ kí ọba yẹn kú lẹ́wàṣẹ̀ mọ̀ pé àṣé wọn wà united. tó ti yẹ yín, àṣé àwọn people yóò wà united bẹ́ẹ̀ yẹn, àṣé internal conflict wà. So power vacuum tí ọba tó bá kú yẹn àbí ọba tó bá lọ tó máa ń create yẹn, ó máa ń jẹ́ kó di ìdà fún àwọn tó wà ń lù, torí gbogbo àwọn families tó wà ní royal court yẹn ló máa ń fẹ́ kí the next ọba kó ti ara ẹbí títí wọn ló máa ń fẹ́ kó máa ti ara ẹ̀ jáde. So power struggle máa gbọ́dọ̀ wà naturally. The Oyomesi, the council of elders and military leaders became powerful and sometimes opposed the Aláàfin. So the Oyomesi náà, the council of elders, àwọn afọbajẹ and military leaders became powerful during leading towards the ending of the empire, the fall of the empire, and sometimes oppose the Aláàfin. Àti pé àmọ́ àwọn reasons tí wọ́n fi oppose Aláàfin, sometimes some of the decisions kò ṣe gbogbo èèyàn ló ní agreement pẹ̀lú decision yẹn pé bó ṣe expand yẹn, àti pé gbogbo àwọn tax bó ṣe tún wá ń tax àwọn other Yorùbá lands yẹn kò ń ṣe everybody ló agree pẹ̀lú strategy yẹn. Okay, a lè máa tax wọn ní Cameroon àti Ghana, ká máa gba owó báyìí, ká máa gba ìṣákọ́lẹ̀ báyìí, but àwọn ọmọ Yorùbá tẹ́kẹ̀ àti Ilé Ifẹ̀ ní gbogbo wa ti ṣẹ̀ wá. Àwọn tax tó tá tí wọ́n ń gbé, àwọn levy tá à ń gbé lé different parts of Yorùbá land, kíní yìí ti pọ̀ jù náà. Àwọn èèyàn wa wọn ò róúnjẹ jẹ, ẹ̀ẹ́dẹ̀ ń tax wọn, increase tax torí pé láti máa strengthen military yín, torí pé you are fighting on multiple fronts. You are fighting wars on multiple fronts. Àwọn tó bá ti study the laws of military and strategies, tó bá ti study mọ̀ pé one of the key things tí wọ́n máa ń kọ́ wa if you study military strategy is pé do not fight on wars on multiple fronts. Gbogbo àwọn kò dẹ́n ṣe Ọ̀yọ́ empire ni the first empire tí kìíní yẹn máa affect. Empires have risen and fallen based on that one factor alone. Ipe ń jà ogun on multiple fronts. Many empires are falling victims to that. So military strategy, 101 teaches do not avoid as much as you can fighting wars on multiple fronts. So but Oyo Empire, they had their reasons, but obviously it's not a winning formula. Historically, it's not a winning formula. So regional obas and military leaders, no. So military leaders and regional kings also gained autonomy, weakening the central authority of Aláàfin of Ọ̀yọ́. So torí pé fragmentation ti ń wọ bẹ̀yẹn nìyẹn. Bí empire ṣe expand, wọ́n lose grip on their foundation. Bó ṣe expand káàkiri ní West Africa tó ti dé àwọn area kan ní West Africa, but the foundation gangan bẹ̀rẹ̀ sí weaken torí pé àwọn ti overstretch. So wọn ò lè mójútó everybody mọ́, though strong military wà, but wọn ò lè mójútó everybody mọ́. So àwọn ọba náà dẹ̀ wá ń wò pé ó dà pé àwa gan like bí àwọn people yìí ṣe ń rule wa, àti pé opportunity wà fáwa gan kí a dìde kí a gba òmìnira kúrò ní abẹ́ Ọ̀yọ́ empire. So kíní ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń dá àwọn internal conflict sílẹ̀ o. Okay, já tẹ̀síwájú. So the wars and the key battles. So in the late 1700s and the early 1800s, during this period, Ọ̀yọ́ was embroiled in a series of military conflicts, both internally and externally. So the conflict was marked by battles for control of key territories and struggles for the position of Aláàfin. Emeka ti sọ̀rọ̀ débẹ̀ yẹn already, but eléyìí kọ́ contextualize ó fi timeline sí lórí slide. So the role of the military and cavalry. So the military forces of Ọ̀yọ́, although they were very powerful, especially the cavalry, played a significant role in the wars. The cavalry was a key feature of Ọ̀yọ́'s military strength, and it was instrumental in both the empire's early conquest.
tó ti yẹ bí empire yẹn ṣe ń dìde àwọn cavalry yẹn all play a very important role in the empire empire yẹn lè fi dìde kó fi gba gbogbo àwọn ilẹ̀ tí wọ́n gbà ṣó ti yẹ yín and in internal conflicts náà wọ́n fi ń ṣẹ́gun ní bóyá ṣe ń bá àwọn cavalry yẹn ṣe ń ṣẹ́gun ní ilé ní àárín wa ilẹ̀ Yorùbá káàkiri ṣó ti yẹ yín bó ṣe ń ṣẹ́gun lé náà lọ ṣe ń ṣẹ́gun ta. However, these military struggles also weakened the empire in the long term as different factions fought for control. Ló ti yé yín, ogun ti pọ̀ jù, owó la fi ń jagun, resources la fi ń jagun. Ló ti yé yín, tí ogun bá ti pọ̀ ju owó lọ. Ṣé rí pé ìgbà tá a kà á lẹ́ẹ̀kan, kí ni àwọn the main contributing factors tó gbé Ọ̀yọ́ empire sókè? The first one was iṣẹ́ àgbẹ̀, agricultural àti agricultural produce tí à ń export káàkiri across the sub-Saharan trade routes. Tó ti yẹ yín, ó fún wa ní ó wà lára nǹkan tó fún Ọ̀yọ́ empire ní agbára tó fi lè dìde as an empire. Tó ti yẹ yín, so agriculture. The second one was, what was the second one? Iṣẹ́ owó, ká máa ta ọjà. So àwọn produce àwọn oko à ń kó lọ káàkiri in different places. À ń ṣòwò, à ń ta káràkátà. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń jẹ́ kí empire yẹn máa thrive. Owó wà, ọ̀pọ̀ wà, ọrọ̀ wà. Ṣó ti yé yín, the empire was thriving. Ṣó ti yé yín? Àti military strength torí pé bí empire yẹn gan bí wọ́n ṣe ń lọ káàkiri bí wọ́n ṣe ń ṣòwò káàkiri wọ́n ti ń wò pé okay àwọn ilẹ̀ kan wà tẹ́kì they don't really have a strong structure, they don't have strong leadership. Ẹja expand empire wa débẹ̀ yẹn ká gbé shop síbẹ̀ yẹn a lè gbé shop síbẹ̀ yẹn ká tún máa ṣòwò ńbẹ̀ yẹn. Àwọn tó dẹ̀ wà lára ìlú yẹn báwọn náà ṣe ń ta ọjà kéékèèké àwa lè máa gba tax lára wọn. Ṣó ti yé yín, bí empire ṣe ń expand yẹn so across that sub-Saharan trade route empire yẹn bẹ̀rẹ̀ sí expand síbẹ̀ naturally torí àwọn gbàbẹ̀ kọjá military tàdé ń gbé gbàbẹ̀ kọjá ó lè ju àwọn ará ìlú lọ àti pé táwa gan tá bá empower àwọn ará ìlú tó yẹ pé wọn ò ní nǹkan kan tó ń ṣe náà lọ títí tá bá kọ́ wọn bó ṣe ń gbin nǹkan bó ṣe ń ṣe àgbẹ̀ tá bá kọ́ wọn bó ṣe ń roko ẹ mọ̀ pé ìṣẹ̀kẹ́ pé ìlú wa nìkan ni a ti máa kó àwọn nǹkan tá à lọ ń tà across the sub-Saharan trade routes. Ìṣe pé ilẹ̀ Ọ̀yọ́ nìkan ló ti máa kó but tá bá kọ́ àwọn Ghanaians bó ṣe ń ro oko ẹ̀nà ké gbogbo nǹkan táwọn Ghanaians náà ń produce àmàmà àdẹ̀ sí nǹkan tá a fi ń trade nìyẹn. Tá bá kọ́ àwọn Cameroon bó ṣe ń ro oko bó ṣe ń gbin nǹkan tá bá help wọn kókè bó ṣe ń ro oko ní ẹ̀gbin kòkó ẹ̀gbin eléyìí bẹ́ẹ̀ ṣe máa ṣe ní ẹ̀gbin cotton ẹ̀gbin àwọn nǹkan míì tí wọ́n máa ń tà ní around that time tó ti yẹ yín ẹ̀gbin wool ẹ̀gbin different things. So tábà kọ́ wọn tọ́wọ́n bẹ̀rẹ̀ sí ń ta ọjà táwọn náà bẹ̀rẹ̀ sí ń produce tó ti yẹ yín àwa máa charge okay in order for you to be able to trade ṣó ti yẹ yín ní ara trade route sábà ti establish àdéhùn akọ yín bẹ́ẹ̀ ṣe máa roko so bùkọ́tà yín náà produce yẹn okay iye báyìí la máa rà lọ́wọ́ yín ṣó ti yẹ yín àti pé tẹ̀yìn gan bá lọ tà fúnra yín a máa ní láti gba maybe 10% maybe 15%, I don't know, I wasn't there but there was a percentage ṣó ti yẹ yín tí àwọn ìlú yẹn sọ fún Ọ̀yọ́ empire. Ó wà lára nǹkan tí empire yẹn ṣe bẹ̀rẹ̀ sí ń thrive tí ó bẹ̀rẹ̀ sí ń nílọsíwájú tí owó ọrọ̀ àti ayọ̀ wà ìlọsíwájú wà ìdùnnú wà ọ̀pọ̀ ó wá bẹ̀rẹ̀ sí ń wà ṣó ti yẹ yín. So conflict with the Fulani jihadists náà ó wà lára nǹkan key battles tí wọ́n fight internally. So by the early 1800s the Fulani jihadists led by Usman Dan Fodio began expanding their influence in the region. These external threats further exacerbated the internal divisions. Ìyẹn mi kékeré kó complicate nǹkan kó compound nǹkan. Nǹkan ti bàjẹ́ tẹ́lẹ̀ but kí nǹkan tó wá fẹ́ ojú ẹ̀ sí ni meaning ni word yẹn ṣó ti yẹ yín kí nǹkan wá complicate an already difficult situation kí nǹkan kó wá exacerbate kó wá bàjẹ́ sí kó tó wá fọ́ lójú sí ni meaning word yẹn ṣó ti yẹ yín. So however this okay internal divisions so internal divisions ti wà ń lẹ̀ tẹ́lẹ̀ káwọn Fúlàní tí wọ́n máa gbalẹ̀ wá láti kọ́ ti máa gba Ìlọrin kọ́ tí wọ́n fi máa gbalẹ̀ wá láti Ìlọrin tó ti yẹ yín ìyẹn mi pé a tún máa nílò láti divide military power
military power empire yẹn a máa ní láti sọ pé okay gbogbo ẹ̀yin tẹ̀ ń defend the empire níbí báyìí a máa ní láti kó díẹ̀ lára yín kẹ́tù lọ defend the empire àtàwọn ilẹ̀ Yorùbá kan táwọn Fúlàní ṣe máa gbà yẹn ẹ lọ defend wọn bẹ̀ ẹ mọ̀ pé bí a ṣe ń spread káàkiri tí military ò kọjú síbì kan tí wọ́n kọjú síbẹ̀ different places internal conflict lọ́tún àwọn Fúlàní tún ń bọ̀ látòsí ló ti yẹn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ni pé on fragmentation ló ń pè yẹn à ń pín wẹ́lẹ́wẹ́lẹ́ káàkiri ni ló ti yẹn tí military bá dẹ̀ ti ń pín wẹ́lẹ́wẹ́lẹ́ it's not a wise strategy ló ti yẹn ìyẹn mi ké fraction máa ń bẹ̀rẹ̀ sí wà torí pé the spine military yẹn gangan kò ní nípọn kò ní wà solid nìyẹn torí pé wọ́n ti pín káàkiri jù ló ti yẹn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So the external threat further exacerbated the internal divisions within the empire as some factions tried to ally with the Fulani ẹ̀mọ̀kadẹ̀ tí ṣe kínní yẹn nígbà tá a ṣe ètò ní the battle of Òṣogbo ẹ̀mọ̀kẹ́ àti ṣe bí àwọn kan lára àwọn tó ṣẹ̀wá láti Ọ̀yọ́ kingdom àwọn Ajíkòbí àti Látẹ́jú bí wọ́n ṣe lọ bẹ̀rẹ̀ sí ń join àwọn Fúlàní tó ti lọ ń unite pẹ̀lú àwọn Fúlàní láti wá fẹ́ gbalẹ̀ Yorùbá tó ti yẹn àdẹ̀mọ́ ìdájọ́ tí àwọn baba ńlá wa dá fún wọn fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So but there's a lesson in that. No matter how difficult it is at home, uniting with the outsiders, uniting with external parties to come and solve your internal problems is never been at any time in history. It's never been a wise strategy. It's never been a winning strategy. Torí pé lose ni torí pé àwọn external parties tẹ lọ́n sọ pé kọ́ máa bá yín bá àwọn ìran yín jà torí pé nǹkan tó ń ṣe ẹ̀ láìkẹ́ you have your own idea ẹ wá lọ gbé ará àtàwá kó wá máa bá àwọn ará ilé yín jà even tẹ bá win ó máa weaken yín torí pé you can only win by defeating your internal the same people that that you're supposed to be your internal foundation yìí máa wà weakened. So táwọn yẹn tábàdẹ̀ tí wàá bá yín pa àwọn ọ̀ràn yín tán ìyẹn mi kàn máa láti pa ẹ̀yin àbí kò sọ ẹ̀yin dẹrú so kíní yẹn ò make sense ẹ mọ̀ pé but tí àwọn èèyàn kan táwọn aṣíwájú wa tí wọn ò bá ṣe báyìí àwa tá wà lẹ́yìn wọn lè ní àní lè fi yẹn ṣe àwòkọ́ṣe tó ti yẹ yín. So, nílé fi yẹn ṣe àwòkọ́ṣe ká fi mọ̀ pé that's a failed strategy. It's never a winning strategy. No matter how bad it is internally, you can never ever call external parties, external enemies to come and help you fight your internal conflict. It's never been a wise move. Not at any point in history has that been a winning strategy. So, ó yẹ ká ti mọ̀. Mo dẹ̀ tún wá fẹ́ sọ yìí pé ẹ̀yin Mùsùlùmí àtàwọn Christian mo máa ń sọ pé nobody in the land in Nigeria today would be doing what the Muslims are doing. Ipe ó fẹ́ gbé sàríà wá sórí ilẹ̀ bàbá wọn ó fẹ́ wá sọ ilẹ̀ wọn di ilẹ̀ Arabu tó ti yé yín. They look at Arabs and Muslims as their own allies rather than their own brothers and sisters. Torí pé wọn ti bá wọn ṣe Mùsùlùmí ó máa ń wò pé àwọn oníṣẹ̀ṣe àbáwọn Christian pé irọ́ ará àta ni wọn àwọn Muslim wọn my brothers and sisters in Islam lọ́ máa ń sọ ọ máa ń bìlí pé àwọn yẹn gangan ni ally tiwọn but that's a very very naive perspective. Mo dẹ̀ máa ń sọ pé torí pé wọn ò ka ìtàn wọn ni torí pé ká lọ́ mọ ìtàn wọn ni wọ́n á ti mọ̀ pé there's no such thing as my brothers and sisters in Islam. Ìran yín ni ìran yín tó ti yẹ yín ìran yín ni ìran yín o àti pé àwọn wèrè tẹ́ ń fà mọ́ra tẹ́ ń pè ní brothers and sisters ní Islam they were the same people that have tried on many attempts to come and take over your land. Wọ́n mọ̀ pa àwọn ọ̀tá láwọn fojú ọ̀rẹ́ wò yẹn wọ́n mọ̀ tó ti yẹ torí wọ́n mọ̀ ìtàn wọn ni tó ti yẹ àwọn Mùsùlùmí if you are Muslim or Christian you're watching this mo fi bú yín o mo fi bú yín but tá bá ń sunkún àmàríran tó jọ bí òwe báwọn àgbà wa ṣe máa ń sọ tó ti yẹ yín torí pé ẹ mọ̀ ìtàn yín ni I promise you torí pé àfi tẹ́ bá ń sọ pé orí yín sì wá kú pátápátá kò wá sí ọpọlọ kankan lórí yín pátápátá ni o tó ti yẹ yín because you can either know your history and realize that àwọn Fúlàní àtàwọn Arabs ọ̀tá wa ló jẹ́
ọ̀tá torí pé ọ̀tá àwọn baba ńlá wa ni ó ti ń pẹ́ tó ti ń gbìyànjú láti gba ilẹ̀ wa láti sọ wá dẹrú wọ́n ti sọ wá dẹrú rí wọ́n ti kó àwọn baba ńlá wa fún ẹrú rí àwọn Arab ló kọ́kọ́ kó àwọn Africans as slaves tó ti yé yín so tẹ́ bá wá mọ ìtàn yẹn kò sí bẹ́ẹ̀ ṣe lè wá máa ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe lẹ́ni náà kẹ́ wá máa fi ojú àwọn Arabs àtàwọn Fúlàní kẹ́ máa wò wọ́n as your brothers in Islam kẹ́ wá máa wo àwọn Yorùbá Christians àbí àwọn Yorùbá oníṣẹ̀ṣe kẹ́ máa fojú ọ̀tá wò wọ́n ẹ mọ ìtàn yín ni ìsídà kẹ́ mọ ìtàn yín kẹ́ má mọ ìtàn yín kẹ́ má máa ṣe àṣìṣe ṣó ti yé yín from nínú àìmọ̀ yẹn lẹ ṣe ń ṣe àṣìṣe yẹn or kẹ́ mọ̀ kó jẹ́ pé orí yín ti wá kú pátápátá you have to choose one it can't be both it can only be one of the two ìsídà kó jẹ́ pé orí yín ti kú pátápátá pé ẹ mọ̀ tán yín ẹ mọ̀ pé àwọn àràbù ti kó yín lẹ́rú rí ẹ dẹ̀ mọ̀ káwọn àràbù wọ́n ti try láti gbalẹ̀ yín rí ẹ mọ̀ káwọn Fúlàní wọ́n ti ń gbìyànjú láti wá pa yín láti wá gbalẹ̀ yín for centuries now ìsídà kẹ́ má mọ̀ lẹ ṣe ń ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn àbí pé kẹ́ ẹ mọ̀ but orí yìí ti kú pátápátá wọ́n ti kó yín lóye lọ pátápátá it's either one of the two tó ti yẹ yín that's just a matter of fact mo ò fi bú yín o mo ò fi bú yín but that's just a matter of fact because it can never be both it can never be both that's just impossible that's illogical anyway ẹ jẹ́ àtẹ̀síwájú Òdùmarè á là wá lóye gbogbo àwọn tí ojú ni wọ́n ti fọ́ kí Òdùmarè àtàwọn orúnmọlẹ̀ kí wọ́n tú ojú ni wọ́n ṣe ká máa fi lè realize nǹkan tó ń ṣe ṣó ti yé yín torí pé ẹni tí ojú onú ò bá fọ́ ó yẹ kó mọ̀ tó bá wà láàrin ọ̀tá ẹni tí ojú onú ò bá fọ́ ó yẹ kó mọ̀ pé Fúlàní they are our sworn enemies láti gba àwọn baba ńlá wa dẹ̀ ní kíní yẹn sì bẹ̀rẹ̀ lọ́tí bẹ̀rẹ̀ gbìyànjú yẹn tó ti yé yín àwọn Muslim àwọn Arabs they are our sworn enemies torí pé tẹ bá rí ìkà tó ti ṣe àwọn lọ́kọ́kọ́ kó àwọn Africans lẹ́rú so they can never be our friends tó ti yé yín they can never be our allies for whatever reason tó ti yé yín but ẹ̀yin tí ojú ní yín bá ti fọ́ àbí kí ẹ̀ mọ ìtàn yín ó ṣeé ṣe kíyàn máa ṣe àṣìṣe yẹn kí Èdùmàrè là wá lóye kí Èdùmàrè là wá lójú ni o. Okay, so the key figures in the Ọ̀yọ́ civil wars Aláàfin Abíọ́dún from 1770 to 1796. So under Aláàfin Abíọ́dún centralized power but faced centralized power ó gbìyànjú centralized power and despite the conflict but faced resistance from military and political factions. Aláàfin Awólé ẹ má bínú tí mo bá pronounce ẹ dáadáa ẹ má bínú o Yorùbá mi ń gbà mí especially when it comes to pronouncing names mi mọ Èdùmàrè á ṣì mí lóye fún láti mọ orúkọ pè bó so if anyone tí má pronounce ẹ dáadáa I stand to be corrected o tí kan náà àwọn bàbá wa báwọn ìyá wa tẹ bá ń gbọ́ lórí ètò pé bàbá yìí tún ti ń pè orúkọ nípèkúpè please feel free to come and correct me o àbúrò àbọ̀yè so Aláàfin ṣé Awólé àbí Awólẹ̀ anyway 1796 to 1817 struggled with weakening authority amidst factionalism so ti yẹ yín lára àwọn àwọn ìdààmú tí àwọn Aláàfin yẹn ní ìgbà títí wọn nìyẹn o so ti yẹ yín so Aláàfin Awólé ló take over from Aláàfin Abíọ́dún so the Ọ̀yọ́mèsì the council of elders àwọn afọbajẹ especially the Bashorun acted as kingmakers afọbajẹ and opposed central authority torí pé àwọn Bashorun nígbà yẹn àwọn afọbajẹ nígbà yẹn o ọ ní àwọn wọ́n ní at least they had some leadership powers nígbà yẹn tí direction tí ọba bá ń gbà tí ò bá ti àpèrè mu tí ò bá ti kingdom mu back then there was a separation between the king àbí Aláàfin and the kingdom tó ti yẹ yín àwọn afọbajẹ they were more loyal to the kingdom than they were to the king torí pé ọba máa ń wá ọba máa ń lọ ni o àwọn afọbajẹ gangan ló máa uphold kingdom àwọn gangan ló máa maintain the the do's and the don'ts
bá a ṣe ṣe ní gbogbo history gbogbo àwọn kingdoms yẹn different ọba tó ti wá ìkan báyìí ló ṣe tó mú ìdààmú wá ìkan báyìí ló ṣe ló mú ìlọsíwájú wá so they have that knowledge base àwọn afọbajẹ they are the knowledge base they are the powers behind the power behind the king so ti yẹn behind the ruler so ó ní àwọn agbára kan nígbà yẹn torí pé tí direction tí ọba bá ń gbé tó bá ń gbà the direction tí ọba ìgbésẹ̀ tí ọba bá ń gbé tó bá rí pé ìparun ló máa já sí they had the power to intervene they actually had the power to remove kings as well. Tẹ́ bá lọ wo Yoruba history it's not strange in our history pé ọba kan ṣe àwọn àṣìṣe kan ọdẹ yọ tó ti yé yín àìmọye àwọn ọba tó yẹ pé ọba ti ṣe àṣìṣe tó yẹ pé ó máa ní láti lọ gbé nǹkan jẹ ní kó kúrò mẹ́ẹ̀ tó ti yé yín permanently ó dẹ̀ láwọn ọba kan tó yẹ pé ó máa ní láti fìlú lẹ̀ ní tó wọ́n exile. So it's not unusual it's not completely outlandish ni pé kí ọba ṣe àṣìṣe kí àwọn ọba ṣọ̀run àwọn afọbajẹ kí wọ́n correct ọba yẹn tí ọba ò bá dẹ̀ gbọ́ correction tí ọba ò bá gbọ́ ìkìlọ̀ wọ́n ní agbára láti yọ ọba kúrò lórí ipò ní ayé ìgbà yẹn o bọ̀tá bá wò sí nǹkan ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́ o ó wá ṣe wá dàbẹ̀ ni pé àwọn afọba àṣẹwàmọ̀ tó wá wọ̀ sí nínú ọba àbí àwọn afọbajẹ tó ti yẹ yín tó dàbẹ̀ ní ká àwọn afọbajẹ wọn ò ní agbára mọ́ lórí ilẹ̀ wa bó ṣe máa ń rí sí ni ó lè má rí bẹ́ẹ̀ gangan o but bó ṣe máa ń rí from the outside looking in torí èmi ò síbẹ̀ mo lè wo bó ṣe ń ṣiṣẹ́ nínú ilé but bó ṣe ń rí sí àwọn ará àta ó máa ń dàbẹ̀ ní pé is either they don't have any authority anymore or kó jẹ́ pé àwọn gan wọ́n wà complicit ọ lọ́wọ́ sí gbogbo àṣìṣe tí àwọn ọba kan máa ń ṣe lórí ilẹ̀ wa lénìí o tó ti yé yín but back then the council of elders àwọn kingmakers àwọn ọ̀yọ́mèsì ọ ní agbára ń gbà yẹn ọ dẹ̀ ní àwọn bọ̀ṣọ̀run láàrin wọn tó ti yé yín okay àjọ kòkó I hope I'm pronouncing that one correctly. Ajokoko ẹ má bínú sí mi ẹ má bínú mo ò fi ṣe gbéraga but pronunciation mi mo ṣe ń gbìyànjú sí ni a máa improve lágbára Èdùmàrè. So a notable general who fought for control and power within the empire. Àwọn alágbára kan nìyẹn táwọn náà tún ń jà there was a power struggle power struggle was a constant nínú kingdom yẹn. At least mo mele pé the Ààrẹ Ọ̀nà Kakanfò the Ààrẹ Ọ̀nà Kakanfò the title given to the commander-in-chief played a role in the military struggles as well ṣọ́tí yẹn torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn òun gangan ló ní military autonomy òun ló máa ní anything military òun ló máa ní final say like the head or the general basically the supreme general basically. So those are the figures that were involved in the power struggle in the internal conflict. Ṣé kí n dúró mi báyìí náà just in case there are people who would like to come up and maybe make a contribution. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúró sí mi báyìí náà. Mo ṣe bá Jónílọ́ mo dẹ̀ kí gbogbo àwọn tó wà lórí ètò bàbá mi Adébísí 320 gbogbo àtọyín bàbá o bàbá mi Aṣíwájú Relax Evangelist Duke Rotimi Fash àti bàbá mi Yomi mo ṣe bá Jónílọ́ mo kí yín o please feel free to come up o. Mo sọ pé àwọn bàbá wa gan nǹkan tí mi ń sọ yìí ọ máa ní ìmọ̀ nínú ẹ̀ ju èmi gangan lọ ọ máa tiẹ̀ ní ìmọ̀ nínú ẹ̀ ju èmi gangan lọ o so please feel free to come up if you would like to. Mo pe ṣé kí kọ́kọ́ dúró bí báyìí náà in case táwọn èèyàn bá máa like láti make contribution. If not tẹ́ bá dẹ̀ sọ pé kí n ṣe máa bá lọ náà màá ṣì máa bá lọ náà ni but I think it's an appropriate time to take a pause. Àbọ̀rọ̀ àbọ̀yẹ o. Àbọ̀yẹ bọ́ ṣíṣe ogbó àtọ́ yín o. Sá. Ogbó àtọ́ yín bàbá o. It's a very very nice lecture o ti wà ń bínú ti pẹ́ díẹ̀ o. Ẹ ṣeun bàbá. Nice presentation very very nice presentation. Ẹ ṣeun bàbá ẹ ṣeun ṣé dáadáa ni tí ilé tọmọ ó ti gbẹ́ díẹ̀ tí mo ti gbóhùn yín o. Bẹ́ẹ̀ ni mo wà dáadáa in fact ẹ ṣe wà lórí show lánàá. I did a live stream lánàá. Okay.
mo rí ẹjẹ kọrọ mute síbi ẹ̀yẹn máa gbé tó lọ. Ok, ẹ ṣeun bàbá, ẹ feel free láti unmute at any point tẹ́ bá fẹ́ add anything. All right, sir. Any correction or anything tẹ́ fẹ́ add. Okay, no, I am just listening and it's well detailed. Well, I mean, then the presentation is so nice. Ṣebí PowerPoint ṣàlẹ̀ lò àbí? Bẹ́ẹ̀ni sir. Yes, it's really good. I mean, even the documentation yìí là ń fẹ́. Now, anybody bá tiẹ̀ fẹ́ ní contrary opinion, it is documented, you know. So, they will now bring their own. Àmọ́ wá gbé wọn wò síra wọn. Bẹ́ẹ̀ni. It's a moving, living document. That is what documentation is all about. Some of us now, we are saying nǹkan tí Reverend Johnson he was biased. Kaniko document we will not be able to scrutinize it. Bẹ́ẹ̀ni o. All right, sir. Mo wà pẹ̀lú yín. Ẹ ṣeun bá mi, ẹ ṣeun, thanks for your input. Like I said, anytime tí correction bá wà torí èmi ṣe research ni o, mo ò sí bẹ́ẹ̀ o, mo ò sí bẹ́ẹ̀, so I stand to be corrected o. So anybody tó bá ní superior information, please feel free to bring them forward. Ẹ ṣeun bàbá mi Rotimi Fash àbúrò àbúrò bàbá o, ẹ ká sọ fà. Àwọn onílẹ̀ àgbè ẹ̀gàn ẹ ṣeun gan. Ẹ ṣeun bá mi. Ẹ ṣeun gan, inú wa ń dùn àwa tá a lúgọ tá à ń gbọ́ gbogbo ẹ̀ àpọ̀ gan. A tó ń ṣe. Ẹ ṣeun. Àwọn onílẹ̀ àgbè yẹn ẹ ṣeun gan ẹ̀gbọ́n. Àṣẹ o. À ń gbádùn yín. Àṣẹ. Ẹ continue ẹ̀gbọ́n ẹ sún síwájú. Ẹ ṣeun bá mi. Mo appreciate time, mo appreciate presence yín o, ẹ̀yin àgbà wa, ẹ̀yin níwájú táwa ń tọ̀ lẹ́yìn o. So mo wá appreciate ẹ̀yin àgbà wa bá wà lórí ètò. Èdùmàrè á wà lẹ́yìn yín náà, Èdùmàrè á gbé yín. Thank you very much, sir. Thank you. Bàbá mi Evangelist ṣẹ́yìn náà fẹ́ sọ̀rọ̀ ni àbọ̀rọ̀ yẹ ká sọ sà. Evangelist Duke ṣẹ́yìn náà fẹ́ contribute ni. Ẹ káàsán sá, màmá ni o. Màmá ẹ má bínú o, mo ṣe bá jùlọ ẹ má bínú o. Ìbínú kẹ̀, àkọ́ bá pèèyàn lóbìnrin méje àgbọ́kù. Màámi nìyẹn, ẹ má bínú, ẹ ṣeun ìyá wa, ẹ tẹ̀síwájú mà. Mo gbọ́ ìtàn kan sà wípé a ní àwọn libraries ní Kwara State ní Ìlọrin nígbà kan rí. Àwọn kan ti wà tó jẹ́ pé wọ́n fi Arabic tí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ yẹn. Àwọn wá kọ́ níwèé. Wọ́n wá náwọn ìwé yẹn pé a lot of them ni àwọn òyìnbó sack tí wọ́n dẹ̀ àwọn Arab fúnra wọ́n jó àwọn kan níná. Bẹ́ẹ̀ni. Báwo ni òtítọ́ yẹn nítorí the oldest library ní Timbuktu náà a gbọ́ wípé wọ́n loot àwọn library yẹn because èdè táwọn fi ń kọ̀ọ̀kan nígbà tí àwọn Lárúbáwá gbé system of writing tí wọ́n dé wọ́n lọ kọ́ system of writing yẹn. Bẹ́ẹ̀ni. Ó dàbí ìgbà pé Latin system of writing kò tètè dé ọ̀dọ̀ wa but Arabian system of writing which is Arab ó dà pé òun la kọ́kọ́ emulate. There's some truth in that, Yawa. But kò ń ṣe Ìlọrin nìkan ló wà lọ́ti jó àwọn libraries wa àwọn ìmọ̀ àti àwọn ìmọ̀ tí àwọn bàbá wa kó jọ ló ti yẹ kò ń ṣe Ìlọrin nìkan láti ṣe throughout Yoruba land, in fact throughout Africa. But yes, àwọn Arabu lọ́kọ́kọ́ kó wa lẹ́rú, so àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí spread misinformation. Misinformation, in order for you to be able to spread misinformation láti kọ́kọ́ gba information tó wà lórí ilẹ̀ yẹn ẹ máa kọ́kọ́ láti parun náà kẹtẹ wá bẹ̀rẹ̀ sí mú àwọn ète àwọn irọ́ àwọn misinformation kẹwàá máa gbé wọn lulẹ̀ ṣó ti yẹ yín. So yes, Arabs, they went around in many places in Africa, especially in northern and eastern Africa lọ́ti ní impact jù tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń sun àwọn anywhere táwọn onímọ̀ wa àwọn ọ̀jọ̀gbọ́n wa tó bá ń péjọ sí any knowledge base wọ́n bẹ̀rẹ̀ sí ń destroy wọ́n dẹ̀ wá ń bẹ̀rẹ̀ sí enforce slavery àti Islam lé wọn lórí. Nǹkan tá a máa ń sọ fáwọn mùsùlùmí tó wà láàrin wa nìyẹn tí wọn ò mọ history Africa àti àwọn Arabu yìí tó ti yẹ yín ní pé wọn ò ń ṣe ọ̀rẹ́ wa not at any time.
lọ ti jẹ́ ọ̀rẹ́ wa tó ti yẹn ogun lọ gbé wá sórí ilẹ̀ wa ẹjọ́ ẹ bá wa sọ̀rọ̀ àjogún ni wọ́n fún wa. ẹ bá wa ṣe research lórí nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí nǹkan máa ń sọ wípé wọ́n ní a ò ní ìmọ̀ pé ọ̀mọ̀wé làwọn tó wá kó wa lẹ́rú so ìmọ̀ títí wọn náà kó sínú ọpọlọ wa ẹ wo Samuel Johnson yẹn bó ṣe máa ń gbé àti Dambaba ìkúwà Islamic scholar ni òun ló lo Arabic knowledge ẹ̀ tó fi kọ àwọn òwe kan tí wọ́n wá máa ń fi gbé wa wípé Yorùbá dàm wípé àlákọọ́lẹ̀ èmi dẹ̀ ti ṣe ìwádìí yẹn rí wọ́n ní òun ṣe pé àlákọọ́lẹ̀ a ní àwọn tó jẹ́ wípé tálejò bá dé wọ́n wá pè wọ́n síta wípé kí wọ́n wá máa rọ́ ìtàn fún wọn anáwọn yẹn orators tó ń gbà tá a bá ní orators tó jẹ́ pé wọ́n ń pàṣẹ knowledge yẹn sí àwọn ọmọ wọn gradually wọ́n wá ní knowledge pé ókè o kí ni nǹkan báyìí kí ló signify wọ́n á yà á èmi ò wá mọ ibi tó máa ń yà á sí tán dẹ̀ máa ń keep ẹ̀ sí ṣùgbọ́n ó máa ní ọ̀nà kan tá a fi máa ń kó nǹkan pamọ́ láyé ìgbà wọn yẹn torí wọ́n máa ń sọ pé ṣáwa mọ bọ́n ṣe ń rọrin ni ṣáwa mọ ṣe ń ṣe ìbò. Níbo ni Ògún ṣẹ̀wá sí ẹ mọ̀ pé look àwọn tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ìyá wa the easiest way tèmi mọ̀ ọ́ láti fi debunk wọn ni pé kẹ́ni pé kí wọ́n fi timeline sí tó ti yẹ yín nǹkan tó ń statement tó ń make yẹn pé àwa ò ní mọ̀ ní àkọọ́lẹ̀ ní nǹkan kan ẹni pé kí wọ́n fi timeline sí because more often than not they are talking about our post-colonization condition ló ń sọ̀rọ̀ nípa yẹn. They are not talking about our pre-colonial history. Tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín? So tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹni pé kàn fi timeline sí. Are they talking about our condition after we've been invaded, after we've been looted, after we've been enslaved? Are they talking about that condition? Or are they talking about, they could not possibly be talking about our pre-colonial condition torí pé a ní àwọn empire tó ń thrive àwọn ọ̀dẹ̀ tí wọn ò nímọ̀ tí wọn ò ní nǹkankan wọn ò kì í ní empire bẹ́ẹ̀ yẹn ṣó ti yé yín so kò ń ṣe pé lákọọ́lẹ̀ irọ́ when we look at it like that we are viewing our condition from a post-colonization perspective torí pé ó ti wá dalẹ̀ wá rú ní gbogbo gbà yẹn torí ẹ̀ ló ṣe wà important ká máa pa irú àwọn ìtàn báyìí ká máa revisit àwọn history báyìí ká máa pa ìtàn wa tó ní máa ń wà more interested in is everything that happened before colonization torí pé ìyẹn gangan lè máa fi mọ our true nature tó ti yẹ yín báwo làwọn baba ńlá wa ṣe rí ìyẹn gangan lè máa fi mọ irú èèyàn tí a jẹ́ ṣẹ̀ṣì ń gbọ́ mi o ẹ jẹ́ máa bá mi power tap tí kìíní lọ freeze báyìí ẹ jẹ́ máa bá mi power tap kìíní lọ freeze mi ṣá ẹ jẹ́ mọ̀ tẹ́ bá ṣì ń gbọ́ mi o ẹ jẹ́ kí n mọ̀ o am I still audible? Audible à ń gbọ́ yín mo ò kàn sí lẹ́gbẹ̀ẹ́ fóònù mọ́ ni ẹ ṣé gan. Okay má bínú screen yẹn lọ freeze ni mo láti readjust phone yẹn lọ freeze ni okay so basically tá bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni pé kàn fi timeline sí we might be able to entertain that argument tó bá ń sọ post-colonial condition wa torí pé our post-colonial condition was quite pitiful to be honest tọ́lọ́ ti wá empires multiple empires ti rise ó ti fall nígbà yẹn àti pé ó ti wá dalẹ̀ wá rú ó ti kó gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n wa ìsídà kó pa wọ́n àbí kó wọn lọ sí òkè òkun as ẹrú gbogbo àwọn tó dẹ̀ wà nílẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí gbogbo àwọn information wa gbogbo àwọn knowledge base wa ló ti parun tó ti yẹ yín so tó bá ń sọ pé àlákọọ́lẹ̀ they are talking about our post-colonial condition. They are not talking about our pre-colonial history. So tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ mi ṣe máa ń respond sí wọn nìyẹn tí n bá wá ti ń break it down bẹ́ẹ̀ yẹn wọ́n lè ní nǹkan sọ mọ́ so ti yẹ yín. Èmi dẹ̀ tún máa ń sọ fáwọn mùsùlùmí èmi náà mo máa ń ní argument gan tẹ́lẹ̀ àti debate with àwọn Muslims àtàwọn Christians nípa kí ló ṣẹlẹ̀ which religion is superior nípa theology but látìgbà tèmi ti wá dákẹ́ is when I started looking at it from a timeline perspective information tàwọn dèmí náà dẹ̀lẹ̀mí máa fi ń challenge wọn o ṣẹ̀rí post tí mo make so basically according to the European scientists
according to them, Jesus, Adam rather. Because sọ pé lára Adam làwọn ti ṣẹ̀ wá o. Pé Adam ni was the first creation as far as they're concerned, the Abrahamic religion. Ṣó ti yé yín? Ọmọ sọ pé Adam and Eve dates back to between 6,000 and 10,000 years ago, according to the European scientists. So ti yé yín? Between 6,000 and 10,000 years ago. And those same scientists also pé Yoruba people in particular, so ti yé yín, the bearers of the ghost DNA at àwọn Yoruba àtàwọn Nupe, so ti yé yín, also pé we've been existing for over 500,000 years. DNA analysis lásán, also pé the oldest DNA components lára genetics wa. So ti yé yín, the oldest DNA component lára genetics wa is at least 500,000 years ago. So ti yé yín, tó tá bá wá ṣe ìṣirò yẹn, ẹ tẹ̀ jẹ́ ká wà conservative, ká fún àwọn Adam, ká fún ní 10,000, wọ́n mọ̀ pé between 6,000 àti 10,000 lọ́pẹ̀, gbẹ́jà àwà generous, ká fún wọn ní 10,000. Àwọn baba ńlá ti wá, and they've been existing for at least 500,000 years. So ti yé yín, so we've got what? We've got over 490,000 years over them. Kí baba ńlá wọn, we're talking about their oldest ancestor. According to them, based on their calculations, based on their own information. I'm not aware of any African DNA scientists, any published DNA data that was produced by black people. Mo tí gbọ́dí ó lè wá nbìkan bọ̀ kò wà public by bí ti àwọn tí òyìnbó ṣe wà public o. So tá bá wá ń lo even their own data. They've got nothing to tell us about this earth. Kò ń ṣàwọn ló yẹ kó wá máa sọ history ayé àti bá ṣe máa dé ọ̀run fún wa. Torí pé bàbá ńlá wọn ọmọ Adam will need to come back Adam will need to be reincarnated for another 490,000 times. Kó tẹ̀lé wá wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀rúnmìlà àtọ́. So Adam would need to die 490 times and get reincarnated 490,000 more times. Kó tiẹ̀ tó lè wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀rúnmìlà àtọ́. So gbogbo nǹkan tó máa ń sọ yẹn èmi ò bá wọn argue mọ́ látìgbà tí mo ti máa ń fi timeline sí. Torí ké tẹ bá bi àwọn Muslim, most of them even Christians, they still think that we all came from Adam and Eve. Wọ́n mọ̀ pé ìtàn àwọn òyìnbó, ìtàn àwọn Israeli làwọn yẹn Adam and Eve tọmọ kò tọ́ máa wà o. Àwa dúdú, even according to àwọn òyìnbó tó ń gbé lárugẹ yẹn tó máa ń gbé sókè yẹn, they are saying we've been existing for at least 500,000 years. Gbogbo àwọn kìíní, these are public information. Nígbà tá a ṣe ètò ghost DNA, mo gbé gbogbo àwọn data yẹn síta, and it's still available. Tell me kankan if you ever want to have that information, mo lè fún yín ní presentations tí mo prepare nípa ghost DNA. Those are public information ló wà lórí ibẹ̀ yẹn, àparọ́. Ṣó ti yé yín? Adẹ̀ tí wàá sọ pé even tábà tí máa wo the Yoruba calendar, the published Yoruba calendar, we are in year 10,067 ní iye ọdún tá a wà lẹ́nìí. We are in year 10,067. That's our published calendar. How long we've been organized and civilized for. Àwọn òyìnbó kí ni calendar year wọn is 2025. 2025 làwọn ṣì wà. Àwa ti wà more organized at least for over 8,000 years. Ṣó ti yé yín? Káwọn tiẹ̀ tó mọ nǹkan tó ń jẹ́ calendar. Káwọn tiẹ̀ tó sọ pé ó yẹ káwọn ní calendar. The Gregorian calendar dey in year 2025. Our calendar, our Yoruba calendar documented o. Ṣó ti yé yín? Documented is we're in year 10,067. So àwọn people kò tiẹ̀ yẹ kó máa bá wa sọ anything nípa ayé ìyá àtọ̀, nípa civilization, but if you are only looking at our condition after the colonization, ó ṣeé ṣe kẹ́yìn gan gbà wọ́n gbọ́, ó ṣeé ṣe kẹ́yìn gan máa wò kódà káwa gan ò ní nǹkan kan, ó dà ké gbogbo àwọn nǹkan tán ta ní ta mọ̀ àwọn lọ́wọ́ kọ́ wa, but that's the opposite of the truth. That's the opposite of the reality. Káwọn tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń kúrò nínú abẹ́ òkúta tán wà nínú cave wọn, àwa sì ní empires, Ilé Ifẹ̀ ti rise ó ti fall, Ọ̀yọ́ ti rise ó ti fall, àtàwọn different kingdoms wa tó ń rise ó ti fall, ṣó ti yé yín, all across Africa. So tá bá ń fi timeline sí kò tiẹ̀ sí jiyàn bẹ́ẹ̀, they've got nothing to even compare what they've got
what we've got and what they've got, history wọn ò tiẹ̀ lè bá kò tiẹ̀ lè wà lẹ́gbẹ̀ẹ́ tiwa at all. So ti yẹn so ẹ jẹ́ a máa fi timeline sí tọ́ bá ti ń sọ̀rọ̀ yamayama bẹ́ẹ̀ ẹni pé kàn fi timeline sí àti pé ẹ jẹ́ káwa náà ká gbìyànjú ká lọ understand our pre-colonial history. Torí ẹ̀ ni àwọn ìtàn tá à ń ṣe yìí kó bá fi lè yé wa ni torí kí ta bá rántí ọmọ ẹni tí a jẹ́ a máa ta bá mọ àwọn ìṣẹ́gun ṣó ti yé yín àwọn baba ńlá wa ó ti di dandan ká rántí ọmọ ẹni tí a jẹ́ slogan ta dẹ̀ máa fi ń ta máa fi ń guide ètò yìí nìyẹn ṣó ti yé yín. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ìyá wa. That was a very good question, but timeline is very, very important. Tá bá ń sọ̀rọ̀ history, anything to do with history and theology. Ẹ ṣeun o. So yeah, so key figures àti sọ̀rọ̀ nípa. Okay, so the consequences and decline. So àti sọ̀rọ̀ àwọn internal wars tó ṣẹlẹ̀, àwọn èdè àìyedè tó wà inú Ọ̀yọ́ empire tí ọmọ ìyá àwọn tó ń bára wọn jà. Torí agbára everybody ló fẹ́ gba agbára àti pé there are some things tí àwọn bàbá mi who was that? Is that Nelson said Caucasian cave. Fi bú wọn, that's just the reality. Gbogbo wa la ní ìtàn, gbogbo wa la níbi tá a ti wá, àwọn lábẹ́ Caucasian cave ló ti wá, fi bú wọn, that's just the reality. Ṣó ti yé yín? So, but àwa ìtàn wa dájú tí gbogbo àwọn tó máa ń bú wa lọ. That's the funny thing in that. Ìtàn wa níbi táwa ti wá tó ti yé ìtàn wa ó ṣe fẹnu sọ ó ṣe fetí gbọ́ ju tàwọn tó máa ń bù wa lọ àwọn tó máa ń fẹ́ máa dominate wa ṣó ti yé yín tó máa ń fẹ́ máa oppress wa but táwa gan ò bá mọ ìtàn wa ó ṣeé ṣe kí ẹni tí àwọn tí wọn ò tó wa kọ́ máa gbẹ́sẹ̀ lé wa lórí kọ́ máa gbẹ́sẹ̀ sí wa lọ́rùn torí àwa gan àmọ́ ẹni tí a jẹ́ mọ̀nà. So we have to look at our history. It's very important. Anyway, ẹ jẹ́ àtẹ̀síwájú. So lára àwọn consequences àti decline to result from the internal conflict. Yeah. So fragmentation of the empire, like I was saying earlier, the civil wars fragmented the once unified empire. Ó fọ́ wọn káàkiri. So ti yé yín, on divide àwọn agbára káàkiri torí pé they were fighting multiple wars across many fronts. As regional leaders gained more autonomy and the central power of the Alaafin weakened, the empire began to lose its territorial integrity. Some areas became completely independent, yes, while others remained loyal to the central authority for a time. Decline of the Alaafin's authority. So by the 19th century, bàṣẹ at the 14th century, ló ti ń bá empire yẹn bọ̀. We are not talking about the kingdom. Torí ó ṣe é ṣe kí kingdom yẹn ti wà in existence before the 14th century. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí spread to the empire gangan, it was for the, according to data, according to historical facts, it's from the 14th century. Nígbà yẹn gangan ló bẹ̀rẹ̀ sí recognize the Ọ̀yọ́ empire. It was a kingdom prior to that. Kárọ̀ ra wa létí yẹn. Ṣó ti yé yín? And we had many kingdoms prior to that. But Oyo Empire, 14th century, go lọ́bẹ̀rẹ̀ sí mark. So, but by the 19th century, ẹni pọ́n gbìyànjú díẹ̀. So ti wọ́n gbìyànjú díẹ̀, at least they had a good run. 5 centuries is a long time, especially láyé ìgbà yẹn. Tí kò tí ì sí àwọn technology báyìí, kò military technology tẹ́lẹ̀ fi ja àwọn ogun tó yẹ pé ẹ̀ níní láti exhaust your manpower, your resources sí. Láyé ìgbà yẹn, tó bá fẹ́ jagun láti kó gbogbo ọwọ́ yín lẹ́ máa lọ fi jà nígbà yẹn kò ń ṣe pé ike á máa ju bomb kan láti ibì kan irọ́ lè jagun on multiple front ó máa weaken ní ṣọ́ọ̀ṣì yẹn láyé ìgbà yẹn so wọ́n try now ṣọ́ọ̀ṣì yẹn. So by the 19th century, the Alaafin's power was significantly diminished. The once powerful central authority became a shadow of his former self. The position of Alaafin became a symbol of power, but the real authority often lay in the hands of military commanders or regional Oba. So rise of new powers. As the Oyo Empire weakened, new regional powers began to rise in the Yoruba heartland. Our different regions bẹ̀rẹ̀ sí dìde di Ibadan and Ife kingdom ti wà before the Oyo Empire but Ife kingdom ìgbà tí Ife kingdom fall ní Oyo Empire dìde but nígbà tí Oyo Empire náà sọ́wọ́ àti táwọn gan ti ń struggle Ife tún lẹ̀ wọ́n ṣe Ilé Ifẹ̀ sì ń dìde padà ó ti ń di kingdom padà so the Ibadan and the Ife kingdoms amongst others began to emerge as strong centers of power.
So ti yẹ nítorí pé Ìbàdàn gangan ni most of Ọ̀yọ́ àwọn the strongest battalion wọn the strongest military Ìbàdàn gangan ni wọ́n stations nígbà yẹn. Ìbàdàn has always been a strategic military position. Kò ń ṣe fún Ọ̀yọ́ even nígbà Ilé Ifẹ̀ gan area Ìbàdàn yẹn it's always been an advantageous strategic military position. Àmọ́ tábà lọ wo history wa àwọn a máa ń kó àwọn jagunjagun wa a máa ń kó wọn sí Ìbàdàn gan torí strategic location ṣó ti yé ní Ìbàdàn jẹ́ ṣó ti yé yín ó dẹ̀ sì rí bẹ́ẹ̀ to a degree or to a lesser degree dọjọ́ ìní. So the Ibadan and Ife kingdoms amongst others began to emerge as strong centers again. Ibadan in particular would later become a major player in the Yoruba wars. Adesimo, to the military presence Ibadan, a series of conflicts in the 19th century. So influence on European slave trade, no. Unfortunately, I don't want this to be the focus of this particular lecture today. Slave trade, but it's difficult to do a honest assessment of the Oyo Empire and some of the contributing factors, especially in the later part of the empire. Kamari slave trade. I came across it a lot. I tried to avoid it, but it's unavoidable. But mo try okay, intellectual integrity. Mo mention it, but mo try kí concentrate lórí ẹ̀jù. Then concentrate lórí ẹ̀jù lórí ètò yìí. Ọjọ́ mi a lè wá sọ pé okay o. Interest àwọn èèyàn bá wà ká wá sọ̀rọ̀ kíkìtẹ̀ ló ṣẹlẹ̀ gan. Anyway, the demand for slaves by European traders at a time when Oyo Empire was losing its grip and it needed money. At a time when the Oyo Empire was weakened financially. Because of the overexertion of his military conquest. His military might. Or to spread the fragmentation of the military power. Gbogbo ogun tó ń jà wọ́n káàkiri láti ilé àti lóde, the Fulani ń bọ̀ láti ẹ̀ṣẹ́ náà. Àwọn Fulani gan àtàwọn ará ilé mi tún unite pẹ̀lú àwọn Fulani. So the Oyo Empire was at a desperate point. Tó ẹ pé ó ń jà káàkiri and then ẹ mọ̀ pé ogun owó la máa fi ń jagun. Even láyé ìgbà yẹn náà owó náà ló take. Because you have to be able to buy your military weapons and pay your soldiers. So the demand for slaves by European traders further fueled internal conflicts as factions fought for control over the lucrative trade routes. Anyway, ó dà pé eléyìí I will. Okay. Anyway, so basically, mo sọ pé mo fẹ́ focus lórí ìyẹn jù lẹ́nu. So the military support. Hello. Níbi tẹ́ dé yẹn sà, ẹ ní àwọn factions tó militate against Oyo Empire. Yes. Ṣé rí àwọn powers tó militate against them. One, àwọn náà gba àlejò àwọn Arabians. To the extent our Arabs were actually teaching their children the knowledge of the Arabian knowledge. Bẹ́ẹ̀ni. Exact same in tó ṣẹlẹ̀ ní Mali tí Mali fi fall. Ọ̀yọ́ náà ṣe mistake yẹn. Ó ṣe mistake yẹn. Timbuktu tẹ́ bá débẹ̀ lónìí, even we see it on TV, èmi ò débẹ̀ rí. You see that the way they built those buildings, ó dàbí fìlà tí Ottoman gangan fún rẹ̀ máa ń dé sórí. Bẹ́ẹ̀ni o. Tó dàbí ìgbà tó wà puffy báyìí. Ṣé rí àwọn fúnra wọn whilst they were trading with the Arabs during the Grecian Empire, ìgbà táwọn Greece ṣe rule world, Arabs ti dé ọ̀dọ̀ wa o. Am I lying, sir? Arabs wà nílẹ̀ wa ti pẹ́ ní Africa way before the Europeans. Okay. So during those way before the Europeans tó jẹ́ pé wọ́n ń kó àwọn títí wa wọ́n á tẹ̀ wọ́n lọ́dà. Mi ò lè sọ ní èdè òyìnbó. Ẹni tí ò bá mọ ohun tó ń jẹ́ kán tẹ̀yàn lọ́dà àwọn tó wà nísàlẹ̀ òun ni pé kí wọ́n fọ́ kórópọ̀ wọn kí wọ́n ba lè máa produce àtọ̀ tó ń di ọmọ. Òun náà jẹ́ kán so tí wọ́n bá ti
eh, wọ́n sọ wọ́n di eunuch ṣá lọ́rọ̀ kan, wọ́n sọ wọ́n di eunuch tó nígbà tẹ́ ẹ̀ ń sọ yìí o àwọn fúnrara wọn náà bá àwọn ọ̀tá títí wọn ṣọ̀rẹ́ tó jẹ́ pé ọmọ táwọn wá bí nínú táwọn ọmọ wọn bá ti dé èjì kan bọ́mọ ṣe ń lọ sí nursery ìgbà yẹn ní ilẹ̀ káàrọ̀ òjìrè lónìí àwọn ọmọ yẹn ìmọ̀ Arabian knowledge ni wọ́n máa ń kọ́kọ́ lọ kọ́ àbí mo parọ́ sà. bẹ́ẹ̀ ni o. tó bá ti kọ́ ìmọ̀ Arabian knowledge yẹn tán àwọn náà wọ́n wá dàbí prince àwọn náà máa ń lọ visit counterpart wọn ní. àṣà rí àwọn àràbúlé àárín àwọn Yorùbá Muslim lé ní bó ṣe ń ṣe. ohun tèmi wá fẹ́ bèrè nísìnyí Kaaba yẹn ṣé ó ti wà ní ìgbà yẹn before the Greek Empire. No, that's plausible. Mo ní fact fún lẹ́ni pé ti máa sọ pé 100% true but gbogbo wa la mọ̀ pé kí Islam tó dìde ní Kaaba ti wà tó ti yé not in the form tó wà lẹ́ni tó ti ń túnṣe wọ́n ti improve Kaaba gan but if you go on YouTube you'll be able to find historical information nípa Kaaba. Kaaba ti wà kí Islam tó dé a dẹ̀ mọ̀ pé kí àwọn Greek tó bẹ̀rẹ̀ sí ń wọ̀lú wa kí àwọn Europeans tó bẹ̀rẹ̀ sí ń dé Africa àwọn Arab ti dé Africa. so àárí historical file kankan tó sọ pé before the Arabs bóyá àwọn kan tún ti wá before them. I can look into that but bí mo ṣe wà pẹ̀lú yín nísìnyí I cannot point to pé mo mọ̀ unequivocally 100%. irú àwọn Babylonian Empire àti ṣé àwọn Aksum ni àwọn tí ń bá Sudan ṣe tipẹ́ àwọn kan tí ń bá Sudan ṣe tipẹ́ àwọn wo làwọn yẹn. ẹ mọ̀ kí Babylonian Empire those were Iraqis now. àwọn yẹn ti ń bá Sudani wọ́n ti ń bá Iraq àwọn bíi Syria nìyẹn. àwọn tí ń bá àwọn Sudani wọ́n ti ń bá wọn ṣe tipẹ́tipẹ́ ṣé archaeological evidence lè wà àbí historical files wípé káwọn Arab tó wọlé o àtàwọn Greek Empire àwọn wo ló ti kọ́kọ́ visit wa torí desert náà máa gbà. bẹ́ẹ̀ni. ohun tó dẹ̀ jẹ́ kí desert di ahoro bẹ́ẹ̀ yẹn is a mystery to humans torí àwọn èèyàn sọ pé àwọn máa ń rí cowrie shells níbẹ̀ àwọn máa ń rí fáàyín pé láìfù ti ń gbébẹ̀ yẹn rí kí ló ṣẹlẹ̀ tí desert yẹn tíbẹ̀ yẹn ó fi wà encroach tẹ́ ẹ bá wo north nísìn ẹ rí i pé desert ti ń encroach láti Niger Republic ó ti ń encroach wọ inú northern states wa ó ṣeé ṣe kó jẹ́ pé due to human activities but àwọn yẹ̀pẹ̀ tó wà ní desert kò ń ṣe yẹ̀pẹ̀ wọ́n ní bí yẹ̀pẹ̀ òkun ló ṣe rí èmi ò rí èmi ò gbà bẹ̀rù tẹ́ bá dẹ̀ rí yẹ̀pẹ̀ yẹn náà wọ́n ní sand dune ẹ rí i pé ìyẹ̀pẹ̀ táwa fi ń gbìn nǹkan sí nílẹ̀ ọ̀dọ̀ títí wa ẹ rí i pé ó dúdú ó yàtọ̀ tẹ́ bá wá wo sand dune desert yẹn ṣé omi ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni tẹ́tẹ́ activities àwọn èèyàn ló jẹ́ kó mi yẹn kó gbẹ dànù ni ọ̀ bó jẹ́ pé bóyá àwọn agbára kan ti wà lórí earth rí third planet tó jẹ́ pé wọ́n lo weapon kan torí eléyìí tá à ń bá bọ̀ yìí nìsín tí wọ́n bá bẹ̀rẹ̀ sí láwọn lo àdó ìtàn ní lọ́wọ́lọ́wọ́ ìtàn lérí síra wọn àti Iran wọ́n ní agbára láti pa ohun abẹ̀mí àti everything wọ́n ní agbára láti parẹ́ débi tó jẹ́ pé agbára kínní yẹn gan wọ́n ló ń yọ irin òní bíbélì ṣe ń sọ pé iná lòun ò fi payé rẹ́ ẹ rí i pé òyìnbó ti sọ fún yín nǹkan tó máa end the civilization wa yìí ètò à ń bá lọ ẹ̀ wọ́n ti sọ fún wa. ìlérí ni Bible kò ń ṣe prophecy. ọ̀rẹ́ ìlérí asán ni ìlérí asán ni ìlérí asán ni. plan ni it's not a prophecy it's a plan nǹkan tó fẹ́ ṣe. ó ń lérí nǹkan tó fẹ́ ṣe ni àwọn dẹ̀ mọ̀ pé táwọn bá pa gbogbo ẹ̀ rẹ́
àwọn ti ṣe ètò síbì kan tó jẹ́ pé bó ṣe family kan ló exist wọ́n á tún bẹ̀rẹ̀ life àbí mo parọ́ sà. exactly ọmọ àmọ́ ibi tó máa lọ tọ́jú àwọn èèyàn tí wọ́n sí nǹkan tẹ́ ń sọ ìyá wa tẹ́ ń sọ ṣé mo kọ́ yín sà. is a diversion from today's topic o kì í má parọ́ o but nǹkan tẹ́ ń sọ òótọ́ ni ó lóòótọ́ nínú tó ti yẹ ẹbí mi pé níbo ni àwọn Babylonian wa mo ní kí those are Iraqi àwọn areas tó ń pè ní Iraq tó ti yẹ yín tó fẹ́ débi area bíi Syria díẹ̀ but mainly the Babylonian Empire Iraqi dè nìyẹn tẹ́bádẹ́ ló wò Iraqi àwọn Iraqi náà àwọn náà ti ní àwọn empire kan nígbà kan tó ti yẹ yín actually one of the biggest enslavers of Africa àwọn Africans àwọn Arabs tó wá láti Iraq gangan they were one of the first enslavers of Africans torí pé ńgbà tá a ṣe ètò nípa the Zanji rebellion tó ti yẹn bí àwọn Africans ṣe bọ́ ṣe rebel against àwọn Arabs ẹ ti mọ̀ pé àwọn Iraqi empire I can't remember the exactly what they called lọ́wọ́ nígbà Genghis Khan. No, not Genghis Khan. Kí ló ń pè? There's a particular empire ní tó yẹ pé ó wà ní Babylon. This was post-Babylonia. But ní ìgbà tó they were still Iraqi then. But ó wà lára àwọn Arabs tó kọ́kọ́ enslave Africa torí pé ó máa ń kó wọn lọ sí àwọn salt lands. So see, anyway, I think diverge from ètò tèmi ká má sọ̀rọ̀ jù dé gbogbo bẹ̀yẹn but those were interesting points. Bóyá ká revisit ẹ̀ lọ́jọ́ mi ìyá wa. Okay, yeah, tẹ̀síwájú lórí eléyìí. So basically, due to the pressure on the Oyo Empire, so due to the various battles that they were fighting across multiple fronts, only the reinforcement. So bó ṣe wá lọ ń bá àwọn Europeans, ó lọ ń bá wọn ṣe òwò nìyẹn. Àwọn Europeans wá ń lo desperation yẹn to their own advantage. Pé okay, tẹ́ bá fẹ́ ká fún yín ní military weapons. Okay, àwa ní ìdẹ́rú torí pé àwa ní àwọn bẹ́ẹ̀ a rí gbogbo àwọn trade tẹ̀yìn ṣe gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń produce láti ara oko yín. Àwa náà fẹ́ jẹ́ kí àwa náà kẹ̀kẹ́ wá kọ́ wa bẹ́ẹ̀ ṣe ń gbin nǹkan ní ilẹ̀ yín. So tẹ́ wá lè fún wa ní àwọn bíi ọmọ yín bíi 500 bíi 1000 bíi 10,000 kọ́ wá báwa náà máa gbin nǹkan sí ilẹ̀ wa àá fún yín ní àwọn military equipment. So ti yé yín. So ète tí wọ́n fi capitalize on the desperation of the Oyo Empire while the Oyo Empire was grasping for to maintain itself torí pé ó ti wà fragmented ogun wá from different angles àwọn náà lóòótọ́ ó wá ń bẹ̀rẹ̀ sí ta àwọn èèyàn in exchange for military support. So it wasn't only for economic gain, obviously economy no one be, but ultimately for military support as well. Now bẹ̀rẹ̀ sí yí ta àwọn èèyàn pé okay ẹni pé ká fún yín ní ọmọ yín bí ọmọ wa bí 5,000 actually ó láwọn ta wa kan 30 defeat 30 arrest ó ní kéka fún yín ní bí i 200 láàrin wọn ó kíkó lọ́mọ bá yín ṣoko okay tá bá ti fún yín ẹ̀ fún wa ní owó ẹ̀ dẹ̀ fún wa ní military equipment okay àwọn tá ti kó lẹ́yìn a fẹ́ pa àwọn torí lára àwọn tó wá gbógun bà wá nílẹ̀ wa nìyẹn tó ti yé yín so wọ́n wá bẹ̀rẹ̀ sí ń ta àwọn prisoners of war to Europeans tó láwọn Europeans wọ́n bẹ̀rẹ̀ sí ń demand more slaves but kò ń ṣe prisoners of war nìkan ní Ọ̀yọ́ Empire ta wọ́n bẹ̀rẹ̀ sí ń ta àwọn lára àwọn ìwọ tọ́wọ́ bá tẹ̀ tọ́ bá mú ẹ tọ́wọ́ bá tẹ̀ ẹ gan ìwọ gan òun bá wọn lọ nìyẹn o ṣó ti yé yín so those were one of the unfortunate legacies of the Ọ̀yọ́ Empire torí pé àmọ́ nǹkan tí devastation tí slavery tó mú wá owó ẹrú ṣó ti yé yín tó mú wá sí Africa as a whole. So this is not something we say with any kind of pride. So like I said, when it comes to empires rising and falling, there are positives and there are negatives as well. So taba sọ̀rọ̀ positive and láti acknowledge negatives, but èmi ò fẹ́ ká sọ̀rọ̀ nípa òwò ẹrú yìí jù lórí tèmi torí pé ìyẹn gan it's a main topic in itself. But out of the desperation, whilst the empire was trying to was fighting for control and its survival on ṣe àwọn òwò kan tó yẹ pé I'm sure they're not proud of today
None of us is proud of it, but it happened. The slave trade was already going on. This was the European slave trade at the time. Arabu, Tiwako Aleru by force. Way before that, centuries before that. Come on, Europeans study. But unfortunately, when the Europeans came as well, your empire, they dabbled in the business of slave trade. Unfortunately, so Europe military support. European powers provided arms to factions, exacerbating internal conflicts. So bí àwọn gbogbo ara tí mo bá àwọn òyìnbó ṣe máa ń ṣiṣẹ́, so bó ṣe ń ta àwọn nǹkan ogun, so ti yẹ àwọn weapons, àwọn military equipment fún àwọn Ọ̀yọ́ empire náà lọ ṣe lọ ń tà fún àwọn ọ̀tá wọn náà. Ẹ̀wọ̀n káwọn European bó ṣe máa ń ṣe nìyẹn, make the right fight the left. And you, come and dominate over the ruins. The formula àwọn Europeans. So the formula àwọn Europeans, if you can make the right, the north side of a country fight of a wealthy country, if you can make the north side fight the south, and make the east fight the west, arm all sides. Or provide loans to all sides, to all factions, and then then you come and take over the country and dominate over the ruins. It is what it is, but that's how they operate. So colonial manipulation. So European traders manipulated politics to maintain control over trade routes and the slave trade. Or your empire during that time, between the 14th century and the 18th century, or your empire long control trade routes here. There's that sub-Saharan trade routes, trade routes, or your empire long dominates gbogbo here. But àwọn Europeans ọtí wá rí opportunity pé okay, táwọn people ìbá ti wà fragmented, tó máa ń bá Fúlàní jà, tàtú táwa náà tó wá táwọn sọ fún àwọn ọba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá kí rí iye tí Ọ̀yọ́ empire ń gbà lọ́wọ́ yín ni, báwo lẹ́yìn ṣe máa sọ ìṣàkọọ́lẹ̀ bẹ́ẹ̀ fún wọn, rí pé wọn ò ní agbára mọ́ ni torí wọ́n ti spread káàkiri, ẹ̀yin gan gbára yín lẹ̀ lọ́wọ́ wọn ni o, okay, lówó tẹ́ bá fẹ́ ra weapon, àwa gan okay, àyà yín lówó kẹ́ ra weapon, tẹ́ bá ti gbára yín lẹ̀ lọ́wọ́ wọn ní máa dominate yín mọ̀ náà, ní máa sọ ìṣàkọọ́lẹ̀ fún wọn mọ́. So irú àwọn ète táwọn òyìnbó ń lò káàkiri nìyẹn. So they were arming all parties, but ìgbìyànjú táwọn ní pé kí wọ́n bring down the empire indirectly. So those were the hidden hands behind the fall of the empire. Ìgbìyànjú táwọn ní pé kó gbé empire yẹn lulẹ̀, torí tó bá gbé empire yẹn lulẹ̀ yẹn, that trade route yẹn ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀ gan. That was a very wealthy trade route. Àwọn ló máa gbàgbé, àwọn ló máa bẹ̀rẹ̀ sí ní control nípa ẹ̀. So ti yẹn torí kí tí empire yẹn tí unity bá ṣì wà, àwa la máa jẹun lọ. So ti yẹn. So nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn, àwọn European traders yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí manipulate politics in order for them to gain control over that wealthy trade routes and the slave trade. So when we're talking about the fall of the empire, I believe it's multifaceted. Kò ń ṣe pé ẹ̀tanú nìkan ló dá ogun lẹ̀ ló wá bẹ̀rẹ̀ sí fọ́ empire kí empire wá bẹ̀rẹ̀ sí túká. No, there were hidden hands. So there were hidden hands. Some manipulating kan láti ọ̀ọ́kán. So nígbà tí empire wá fall ló wá fún àwọn òyìnbó ní agbára kán wá bẹ̀rẹ̀ sí control trade routes yẹn. So gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ó bẹ̀rẹ̀ sí control ẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní owó, lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní agbára láti bẹ̀rẹ̀ sí wá dominate àti colonize gbogbo àwọn ìlú tó wà ní trade routes yẹn. So gbogbo àwọn ìlú and including Nigeria náà. So lára nǹkan tó jẹ́ kí àwọn òyìnbó lè colonize wa nìyẹn, torí pé the fall of the empire weakened not only the Ọ̀yọ́ empire but a lot of West African countries. They were weakened torí pé ẹni tó bá control slave trade trade routes yẹn ló control gbogbo Africa. If you could gain control over that that trade routes, that sub-Saharan trade routes, then you could control the whole of Africa. So, imagine. So, unfortunately, the ìyà tó wá jẹ àwọn èèyàn
under the European domination and the European colonization ó wá pọ̀ ju ìyàtọ̀ tó ń fìpò oúnjẹ wọn under Ọ̀yọ́ empire owó kéékèèké tí Ọ̀yọ́ empire ń gbà lọ́wọ́ wọn yẹn ìgbà táwọn European wá ń bẹ̀rẹ̀ sí ń dominate àwọn route yẹn àwọn country yẹn wọn ò fún wọn lówó kankan o ṣó ti yẹ yín wọ́n fi wọ́n ṣiṣẹ́ as slaves ni kò sí pé ẹ̀ ń tajà káwá máa gba tax irọ́ o it was complete domination. Ta ló ń bá yín tajà ta ló ń bá yín gba percentage irọ́ why take from 20% of something that you can take 100% from. ṣó ti yẹ yín ṣèbá àwọn tó bá oppose yín ṣèbí ẹ máa pa wọ́n náà ni ṣó ti yẹ yín kí bá fi lè rí pé sometimes sometimes we don't understand pé nǹkan tó ń ṣẹlẹ̀ tá a fi pé kò dáa tá a bá ṣọ́ra ṣe tá a bá wá internal solution for our internal problems tá a bá fi pa àwọn aráàta lọ́lẹ̀ wá gbà wálẹ̀ ìyà tó máa jẹ wá under àwọn aráàta yẹn ó máa pọ̀ ju tàwọn aráalé lọ tó ti yẹ yín torí pé ewu tá a máa fira wa sí under nípa conflict tá a ní ewu tá a máa gbéra wa sí ó máa ń pọ̀ ju ewu tí a bá wà lọ ká ní pé àwọn aráalé la ṣe ń bá ṣòwò àwọn aráalé la ṣe ń bá ṣe at least there is an opportunity sọ pé okay ṣebí ara wa náà ni ẹ jẹ́ a máa gbìyànjú ká máa try láti wá bá ṣe máa improve situation wa ká máa gbìyànjú ni ká máa bára wa sọ ká máa wá leverage ká máa bára wa sọ tó ti yé yín but tá a bá sọ pé a lè gbé ara àtàwa kó wá solve internal problem fún wa gbogbo ìyà la máa jẹ gbogbo ìyà jẹ la jẹ o. So the fall of that empire, or your empire, brought perils to the whole of West Africa, not only Nigeria or Yoruba land. Gbogbo West Africa ló jìyà ẹ̀. Okay, so àti sọ̀rọ̀ pa external manipulation of internal division lélẹ́yìn sọ. So already. So basically, European powers, they encourage division among factions because they had everything to gain. So they encourage division among factions within the empire because the division power ma weaken central authority. This formula làwọn òyìnbó ti lò káàkiri kò ṣe Nàìjíríà nìkan ló ti lò wọ́n ti lò káàkiri ọ̀dẹ̀ ṣe ń lò lè dọjọ́ ìní. So military and political rivalries. So regional leaders sought European support for independence àti sọ ẹ lè lọ máa sọ pé káwọn ará táwọn máa gbà yín lẹ̀ lọ́wọ́ àwọn ará ilé kò sí bó bá ṣe lè bá tó allying and uniting with external parties for to resolve internal problems must never be one of our solutions. So torí ìparun ló máa ń wà torí àwọn ará àtàtẹ ló ń ké sí yẹn wọn ò lè nífẹ̀ẹ́ yín ju àwọn ará ilé lọ wọn ò lè nífẹ̀ẹ́ yín ju àwọn ará ilé lọ o. So ó yẹ ká máa learn láti yẹn nítorí pé ìparun tí kinní yẹn mú wá fún wa àti recover dọjọ́ ìní dè níyì àti recover ẹ̀ that miscalculation táwọn aṣíwájú wa ṣe nígbà yẹn though Ọ̀yọ́ empire gan their greed contributed to this so but ipe àwa lọ ń wá ara àta kó wá resolve internal problem fún wa ìparun tó mú wa àìsí recover ẹ̀ dè níyì centuries later we are still struggling from that. Ibadan's rise, the city of Ibadan, became a major power as European and internal factions weakened the central authority. Torí pé a ti sọ pé àwọn military strategic position ní Ìbàdàn máa ń wà so àwọn jagunjagun wa ọ̀pọ̀ ní Ìbàdàn so nígbà tí Ọ̀yọ́ empire bẹ̀rẹ̀ sí ń fall àwọn rally wọ́n bẹ̀rẹ̀ sí àwọn military leaders yẹn wọ́n bẹ̀rẹ̀ sí at least sọ pé okay ẹ jẹ́ káwọn ṣáà láti di as much power that they could kàn dì mú so that Yoruba land will not be completely vulnerable. Will not be completely vulnerable and completely defenseless. So àwọn Ìbàdàn náà wọ́n wá sọ pé káwọn consolidate agbára ogun tó sì wà níbẹ̀ yẹn kan consolidate ẹ̀ síbẹ̀ yẹn so that at least we will still have some sort of structure after the fall of the empire. So fragmentation of trade routes and decline of economic power. Ẹ má bínú alarm kan ló lọ ring so every time tí ogun bá wà ó máa ń lé ajé lọ adé òun gbé ibi tí ogun bá wà níbi tí èdè àìyedè bá wà ó máa ń lé ajé lọ ni o so we must remember this not only from a national perspective even in our interpersonal life no spiritually ibi tí èdè àìyedè bá wà tí ìjiyàn bá wà
ó máa ń lé ajé lọ ni tó ti yẹ yín so kò ń ṣe nípa at a national level nìkan ló yẹ ká máa wò even nínú ilé wa náà tó ti yẹ yín fún àwa tá ti wà married tí ọkọ àti ìyàwó tí wọn bá ní ìṣọ̀kan inú ilé yẹn ò ń tòrò inú ilé yẹn ò ní lọ síwájú torí ajé ẹ bá ṣèwúre dọ̀la kẹ́ ṣe ìrúbọ dọ̀la ajé kò ní wá finú irú ilé bẹ́ẹ̀ yẹn ibi tí ò bá ti sí peace àti harmony ajé òun fẹ́ gbẹ́rù bẹ́ẹ̀ yẹn bóyá àwọn kan tó mọ fáànù wa ọmọ àti mọ̀ yẹn tó ti yẹ yín so that's just a point worth noting ibi tí kò bá sí ìṣọ̀kan tí èdè àìyedè bá wà ajé òun gbé bẹ́ẹ̀ o. Okay, so basically, decline of trade. So, bẹ́ẹ̀ àwọn Europeans ṣe bẹ̀rẹ̀ sí ń take control of àwọn coastal trade routes yẹn, ó wá reduce economic power of Ọ̀yọ́. Torí pé gbogbo tó máa ti ń rí owó tó máa ti ń rí ọrọ̀ tí mi tó máa ti ń ṣe òwò àwọn òyìnbó ti bẹ̀rẹ̀ sí ń gbàbẹ̀. So ti yẹ yín. So slave trade disruption. The empire lost its control over the profitable slave trade. No. So rise of coastal powers. So àwọn òyìnbó wọ́n wá bẹ̀rẹ̀ sí encourage àwọn other places. So ti yẹ yín wọ́n bẹ̀rẹ̀ sí weaponize àwọn other places kan dìde away from the Ọ̀yọ́ empire kan break one into fragments so that empire yẹn máa wà weakened. So ti yẹ yín. So if you want to look into the fall of empires, there's always a hidden hand manipulating events from the inside. Nǹkan táwọn òyìnbó ṣe nìyẹn so bó ṣe wá colonize wa wọn kò dé lọ́jọ́ kankan ní pé àwọn fẹ́ colonize wa irọ́ ọ ti ń tú wa ká díẹ̀ ọ ti ń tú wa ká ọ ti ń gbin èso èdè àìyedè sáàrin wa for years nígbà táwa ń bára wa jà lọ́wọ́ lẹ́gbàá tí nǹkan táwa bára wa jà tán tí àráyè ṣe òwò gbogbo nǹkan trade gbogbo nǹkan tó mú lọ síwájú wa tá àráyè ṣe torí pé a ti ń bára wa jà káàkiri then àwọn wá bẹ̀rẹ̀ sí ń wọlé wa gbogbo nǹkan tó wá kù lẹ̀ àwọn wá bẹ̀rẹ̀ sí ń gbà àwọn wá bẹ̀rẹ̀ sí ń dominate nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ nìyẹn. So new coastal powers like Lagos emerge as regional trading hubs away from the Ọ̀yọ́ empire wọn ò bá wọn ṣe mọ́. So ti yẹ yín the fall of the empire that was inevitable. Considering all the trouble that the empire underwent. So by the early 19th century, the Oyo Empire had essentially collapsed as a result of the civil wars, external pressures from the Fulani Jihad, and the decline of its economic and military power due to the incursion of the Europeans created that condition, contributed to the fall of the Oyo Empire. The Alaafin's authority continued to weaken, and the empire splintered into smaller, more autonomous states. Àwọn Ẹ̀gbá, Ìbàdàn, Ìjẹ̀bú, different places bẹ̀rẹ̀ sí ń yá lọ. Tó sì yẹn àwọn bẹ̀rẹ̀ sí ń control fate ra wọn. Everybody were grouped under the Ọ̀yọ́ empire mọ́. Everybody bẹ̀rẹ̀ sí ń lọ ṣe sí wọn káàkiri. Tó sì yẹn nígbà tí kò sí agbára nínú empire mọ́. Although the remnants of the empire continue to exist, everybody ló yà lọ lẹ́ẹ̀kan náà àwọn díẹ̀ sì ṣẹ́kù mbẹ̀. Ọ̀yọ́ was no longer the powerful force it had once been. Ṣé ti yẹ yín wọn ò ní agbára mọ́. So the fall of Ọ̀yọ́ Ilé and fragmentation. So timeline. The sack of Ọ̀yọ́ Ilé in the 1820s. Ìbàdàn forces àwọn alágbára ní Ìbàdàn. Ẹ mọ̀ ká ti sọ pé military position ní Ìbàdàn. So àwọn alágbára àwọn military rulers àwọn majors ṣó ti yẹ yín àwọn náà wá sọ pé òkè àlè wa máa sọ ṣàkọlẹ̀ mọ́tẹ́kọ̀ àwa la lágbára Ọ̀yọ́ empire ti fall àwa la ṣe ń dilẹ̀ Yorùbá mú àwa lè àwọn Ọ̀yọ́ tí wọn lágbára mọ́ ọ̀n lè wá tó ọmọ sókè ká ṣe máa sọ̀kẹ́ ìṣàkọlẹ̀ àwa gọ́gọ́ là ń protect wọn òkè ẹja kúkú gbé gbogbo wọn kúrò mẹ́ẹ̀. So Ìbàdàn forces overran the capital, ending the empire's central authority. So Kini Yellowa create the rise of new power. So Ibadan and other smaller Yoruba states emerged as individual dominant powers. So that basically became the end of the centralized rule. Omasheo. The empire then became fragmented into several independent cities and states. So the bọ́ṣe wà fragmented yẹn àwọn òyìnbó ló gbìyànjú sí kinní yẹn ká má parọ́ nǹkan tí ìwádìí tèmi sọ fún mi nìyẹn pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí Ọ̀yọ́ empire yẹn
though the excessiveness of the Aláàfin and some of the rulers contributed to it, but àwọn òyìnbó ló ti ń gbìyànjú kíní yẹn láti lábẹ́lẹ̀ ló ti ń gbin èso èdè àìyedè sínú ẹ̀ tó ti yẹ yín. Kò dẹ̀ ń ṣe Nàìjíríà nìkan ló ti ṣe kíní yẹn o, ó ṣe kíní yẹn even the Ottoman Empire náà tẹ́ bá ti lọ ka ìwé the fall of the Ottoman Empire bó ṣe gbé àwọn Ottoman Empire lulẹ̀ náà nìyí o. If àwọn òyìnbó if they are good at one thing ni pé come and manipulate. They are very manipulative. Come and gbin èso èdè àìyedè wà lára àwọn ọmọ ìyá kan náà ṣó ti yé yín. Come and sọ fábúrò pé òní bẹ́gbọ́n ẹ ṣe máa ń chance ẹni ìwọ gan gbára ẹlẹ́ lọ́wọ́ ẹ ìwọ gan òrí pálágbára ní ẹni gbára ẹlẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn o tó bá lówó tó lè fi ṣe mílíṣì tiẹ̀ má wọrí àwa máa yá ẹ lówó bá wò láì pọ̀ ṣe ń ṣe ẹ̀ náà ìwọ tí wàá gbọ́n ju ẹ̀gbọ́n ẹ lọ o lè máa jẹ́ kẹ́gbọ́n ẹ máa dominate ṣé ìwọ náà ò fẹ́ jọba ni ok tí wọ́n bá kó àwọn èèyàn ẹ lọ síbẹ̀ yẹn tẹ́ bá yára yín kò lára empire yẹn ìwọ náà lè jọba náà why be the brother of a king when you too can be a king o kò ní láti lọ gbalẹ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn kó kó àwọn èèyàn lọ bẹ̀ ìwọ náà wá jọba náà ọba ò ní máa pàṣẹ lórí tiẹ̀ ṣó ti yẹ yín báwọn ṣe máa ń ṣiṣẹ́ wọn nìyẹn but tí ìwọ náà bá wá ti ya kúrò ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ rí pé family bond family yín ti wà fragmented nìyẹn ó ti túká díẹ̀ ó ti wà weakened because when you're divided you can be conquered when you're united it's difficult for people to come and bring you down but when you're divided you can be easily dominated you can be easily conquered. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn nǹkan táwọn dẹ̀ máa ń gbìyànjú sí nìyẹn àwọn òyìnbó they are very good at that we have to admit they are very good at that ló ti yẹ yín nǹkan tí wọn bá ṣe ní àṣeyọrí ni a máa sọ pé good at ká ní kí wọn ò ṣe ní àṣeyọrí ni àbáwọn kan tẹ́ ń bẹ̀ ni àbá má sọ bẹ́ẹ̀ bọ̀ àìdánibọ̀ ọmọ ṣe gan ká fún wọn ní credit wọn ṣó ti yẹ yín. So ending of that centralized rule basically the empire was too fragmented kò tẹ̀ sí nǹkan tó ń jẹ́ empire mọ́ àwọn tó bá wà together ló lè ṣe empire tí everybody bá tún súnká pé gbogbo olúkálukú máa ṣe tiẹ̀ kò sí empire mọ́ náà. So a ti sọ̀rọ̀ pé the hidden hands and external factors I just wanted to highlight it kí n emphasize it again toro wa important ka understand pé our unity is for our own protection ṣó ti yé yín our unity is for our own protection ṣó ti yé yín gbogbo àjẹlá gbọ́ was it last year or 2 years ago tí àwọn kan ní north tí wọ́n lọ sọ pé tó ń sọ fún Russia pé kí Russia wá gbà wálẹ̀ lọ́wọ́ Tinubu pé kíníkan Russia should come to Nigeria mọ̀ kí àwọn tí wọ́n bá mọ ìtàn wọn lọ́ máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gbogbo alárí náà was it last year or the year before I think it was last year ṣé ti yé yín ok 2023 ni bàbá wọlé 2024 ni láyé 2024 táwọn kan máa lè imagine kọ́ máa sọ fún Russia pé kó wá gbalẹ̀ Nàìjíríà pé àti ẹ̀fẹ́ wà lábẹ́ Tinubu mọ́ ike Russia should come and take over our country. Can you imagine that kind of naivety, that kind of ignorance? Ṣó ti yé yín ẹ̀bọ̀ ké torí àmọ̀tán wa ni kálásì mọ̀tán wa ni a rí pé at any point in history that we've united with external parties external nations against our own ìyà tó máa ń mú wa máa ń ju ìyà tá a fìpa wà nínú ẹ̀ lọ ni o ìyà tá a fìpa wà nínú àǹtọ́ láti gbára wálẹ̀ ó máa ń wá pọ̀ ju ìyà tá a máa wá jẹ under external people ó máa ń pọ̀ ju tara alé lọ o ṣó ti yé yín. Anyway, so basically European powers manipulated internal divisions for control over trade. Fulani jihadists, the jihad destabilized the northern region and contributed to the collapse. Slave trade interests, the empire's involvement in the slave trade made it vulnerable to external pressures. Yes. Fragmentation, external forces, including European interests, subtly fueled division and weakened Oyo's power. So kí wá ní conclusion o? Kí ni conclusion? Ó dẹ̀ kí ṣé mo ní one more slide? Okay. Normally man like láti put one more slide síbẹ̀ or two more fún ìdánilẹ́kọ̀ọ́ àti reference. Màá láti add àwọn two more slides sí presentation yìí. Tábà ṣe tán torí mo máa ń like ní lessons learned torí kọ́ta ṣe ń ṣe kinní ní o
It's more than just remembering our history. It's about kí ni ẹ̀kọ́ tá wá kọ́ ń bẹ̀, kí ni ẹ̀kọ́ tá kọ́ ń bẹ̀ tá lè apply sí situation wa ní ọjọ́ òní. Tó ti yé yín, ó dà kẹ́ni mi tí mo ti ń rush mo ti gbàgbé yẹn but máa add ẹ̀ sí. So, conclusion, the Oyo civil wars were a significant chapter in the history of Yoruba people, marking the downfall of one of the greatest West African empires. So ti yẹn torí pé kò ń ṣe Ọ̀yọ́ nìkan kò ń ṣe Nàìjíríà nìkan ní empire yẹn dé empire yẹn was spread across a lot of other places in West Africa as well. So other territories in West Africa were included in that empire. So the fall of the Oyo Empire was driven by a combination of internal struggles and external forces. That is Oyo already. So European powers, the Fulani, our external forces, and internal factions all played a role. These factors led to the fragmentation of the empire into Kakakiri of the empire, paving the way for new regional powers. The legacy of the Oyo Empire continues to influence Yoruba culture and politics to this day, 100%. Torí gbogbo wa la ṣe mọ̀ pé èdè àìyedè ṣì wà láàrin Ọ̀yọ́ àti other places in Yoruba land. Tó ti yé yín, definitely between Oyo Empire àti Ifẹ̀, ẹ̀tanú ṣì wà. Between Oyo Empire àti Ìbàdàn, ẹ̀tanú ṣì wà. Tó ti yé yín, ẹ̀tanú ṣì wà, èdè àìyedè ṣì wà, ká má parọ́ o. But lára àwọn lesson learned ni pé a ti mọ̀ tẹ́lẹ̀ tó jọ bí òwe bí àwọn àgbà wa ṣe máa ń sọ, tí ogun ilé ò bá pani tòde ò lè pani lóòótọ́ bí àwọn àgbà ṣe máa ń sọ, but at the same time one of the lessons learned ni pé ẹ̀rí whatever the condition was under the Oyo Empire tí àwọn Ọ̀yọ́ ń jà fún, tí wọ́n sọ pé àwọn ò fẹ́ wà under the Oyo Empire mọ́, condition wa worsen gbà táwọn òyìnbó wá gbalẹ̀ mọ́ tó wá gbalẹ̀ wa náà, condition wa worsen and we are still struggling today as a result of it. Kó bá fi lè yé wa pé kò sí bí èdè àìyedè ìkan ṣe lè bàjẹ́ tó nílé pẹ̀lú àwọn ẹbí wa, àwọn ọ̀ràn wa, àwọn ẹ̀gbọ́n àtàbúrò wa, kò sí bó bá ṣe lè bá tó. It's always better to find internal solutions than to invite external people. Ṣó ti yé yín, ká wá bá yín bá àwọn ará ilé jà. I hope that history is never repeated. Torí pé àwọn wèrè, anyway, kì í ṣe máa sọ wèrè. Àwọn Mùsùlùmí, ṣó ti yé yín, gbogbo ìgbìyànjú wọn ní pé kí wọ́n gbé àṣà àti ìṣe àwọn Àràbù wá sórí ilẹ̀ wa lénìí o. Ṣó ti yé yín, mo dẹ̀ ti wà lórí program orí àwọn bàbá àti àwọn olówó Èkó tí wọ́n bi èèyàn kan pé tó bá fún ẹ ní àkàrà ogun, ṣó ti yé yín, tó bá fún yín ní bomb ní kékeré jù sí Saudi Arabia àbí Yoruba land ní kébé, you have to throw it in one place, ibi ló máa jù sí. Kí ni man yẹn sọ? Ó lóun máa jù sí Yoruba land ní kó òun ò lè lọ jù sí Saudi Arabia Holy Land. Ẹ lè imagine. So can you imagine that kind of mentality? Ṣó ti yé yín, àwọn Yoruba Muslim tí wọ́n máa lọ máa gba owó lọ́wọ́ Àràbù ìpè kan máa fi expand Àràbù influence lórí ilẹ̀ wa dèní yìí. Àwọn òwèrè tí wọn ò tí ì mọ ìtàn wọn, tí wọn ò dẹ̀ mọ history àwọn countries like Egypt, bíi Morocco, bíi Sudan àti bíi Libya. Ẹ mọ̀ káwọn tó máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò mọ ìtàn wọn ni. They don't even know anything about the history of Africa. Ṣó ti yé yín, wọn ò dé Egypt rí, kọ́ lọ wo ilẹ̀ aláwọ̀ dúdú ní tẹ́lẹ̀ o, bí tèmi báyìí o. Ilẹ̀ aláwọ̀ dúdú ní Egypt tẹ́lẹ̀ o, àti Morocco o, àti Algeria o. Kẹ́tọ́ lè rí dúdú mẹ́rin, wọ́n ti pa wọ́n tán, wọ́n ti pa wọ́n tán níbẹ̀ yẹn. Lọ́wọ́ àwọn ọmọ yẹn wá di Arab countries lénìí. Báwo ló ṣe di Arab countries? Bó ṣe gbé Islam wọlé wọn nìyẹn o. Bó ṣe fi ẹ̀sìn òṣì, ẹ̀sìn àjòjì gba ilẹ̀ mọ́ àwọn náà lọ́wọ́ nìyẹn tó wá pa wọ́n tán o. Ṣó ti yé yín, but ẹni tí ò bá mọ history, tí ẹ bá mọ ìtàn yín, tí ẹ mọ ìtàn Africa, ẹ ní mọ̀ pé àṣìṣe lẹ́ ń ṣe yẹn, ẹ ní mọ̀ pé àwọn ọ̀tá yín lẹ́ ń pè lọ́rẹ̀ẹ́ yín nìyẹn. Ṣó ti yé yín,
àwọn Yorùbá Muslim they've convinced themselves wípé àwọn Arab gangan ni àwọn the brothers in Islam ló máa ń sọ so àwọn ọmọ ìyá yín wọn ń ṣe brothers yín mọ́ wọn ń ṣe sisters yín mọ́ tí wọn bàbá yín ṣe ẹ̀sìn àjòjì ẹni pé orí ẹ̀yin náà ti dàrú nìyẹn tó ti yẹ yín ẹ̀rí pé orí yín ti dàrú ọdẹ máa ń sọ pé ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ o ó ní pé ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ ẹni tí tiẹ̀ bá máa bàjẹ́ tó bá rí kòtò táwọn èèyàn máa sọ pé kòtò ló wà bẹ́ẹ̀ yẹn yín orí pé páńpẹ́ ni ẹni tí tiẹ̀ máa bàjẹ́ ibẹ̀ yẹn gangan ló máa kọrí sí o bí àwọn Yorùbá Muslim ó ṣà máa ń fẹ́ kọrí ó ṣàfẹ́ di ẹrú àràbù by all means necessary ṣá dandan ló fẹ́ di ẹrú àràbù àmọ́ pé wọ́n ti fi ipa kó wa lẹ́rú rí àwọn àràbù yẹn o wọ́n ti fi ipa kó wa lẹ́rú rí but nígbà táwa gba òmìnira ẹ̀yin ò lè wá lọ́ọ́ máa submit ara yín for slavery for free àti ẹ̀gbọ́n tó bá yẹ pé ojú ogun lọ́ọ́ sí kó yín but kẹ́yìn gangan wọ́n á fẹ́ tẹ́rẹ̀ carpet lẹ̀ fún wọn kí wọ́n á pè wọ́n kọ́ máa bọ̀ kọ́ wá gbalẹ̀ yín torí ẹ̀ tí ń bá wọn forí gbalẹ̀ ní ẹ̀ márùn-ún lọ́jọ́ọjọ́ torí ẹ ti ń bá wọn forí gbálẹ̀ 5 times a day ẹ wá ní ká wá gbalẹ̀ yín ẹ rí pé orí yín ti bàjẹ́ nìyẹn ẹ rí pé ti tẹ̀yìn ti ta nìyẹn wọ́n dẹ̀ máa sọ pé ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ wèrè tó bá dẹ̀ máa kó sí kòtò náà kò ní gbọ́ táwọn èèyàn bá ń sọ pé ẹ̀yin ò rí nǹkan tó wà ń bẹ̀ yẹn ni ẹ̀yin ò ka ìtàn yín ni ẹ̀yin ò mọ history yín ni ẹ̀ rí pé páńpẹ́ ló wà ń bẹ̀ yẹn ni ẹ̀ rí pé kòtò ló wà ń bẹ̀ yẹn ni wọ́n máa tún kọrí mọ́ ni o ìgbìyànjú wọn láti lọ wọnú kòtò yẹn ó tún máa wá strong ju before the warning lọ tó ti yẹ yín ẹ̀dẹ̀ mọ́ ṣe ní pé nǹkan táwọn àwọn Yorùbá Muslim behaviour tó ń exhibit lẹ́ni nìyẹn o wọ́n ṣàfẹ́ di ẹrú àràbù pátápátá ṣáá anyway àwa tó kù là nígbà fún wọn torí pé as much as we love them torí pé at least àwa sì ń fojú ọmọ ìyàwó but tabasukọ àmàríran. ká kú sí Kaaba ní Saudi Arabia ju ká kú sí ìlú ẹlẹ́bọ lọ. ẹ mọ̀ yí pé èèyàn kan kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nǹkan náà politician wa. ọmọ akú gan níbẹ̀ yẹn ọdọọdún ló máa ń kú bẹ́ẹ̀. Saudi náà sí sí. ẹ náà wọn gbà kan gbókùú kúrò mẹ́ẹ̀. politician kan kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ń gbé bẹ́ẹ̀ ni. ọjọ́ yẹn gangan ló máa lọ sí dànù wọn gbà kan gbé kán gbókùú kúrò mẹ́ẹ̀. so àwọn èèyàn wa tó ń lọ sí hajj ṣé mo pé kéèyàn máa gbàdúrà kóun dẹ̀ kú síbẹ̀. Yeah, that's how deeply they've been hypnotized. That's how deeply they've been indoctrinated. So ti yẹn gbogbo wọn ikú ẹ̀sìn lọ́fẹ́ kù náà gbogbo gbìyànjú wọn kọ́ ṣàkú sí di ẹ̀sìn tọ́rọ ọ́n bìlí pé àwọn máa lọ gba 72 virgin. a máa ṣẹjọ́ wọn ni àwọn tá jẹ́ Christian tá bá ti lọ sí Jerusalem kí náà ń pè wá justice of peace wọ́n máa ń sọ fún wa náà pé tí wọ́n bá kú sí Jerusalem pé tí Jésù bá dé ẹni yẹn ló máa kọ́kọ́ bá Jésù jíǹde àbẹ́yàn kìí lọ. ẹ lè imagine. ẹ̀sìn méjèèjì ló ṣorí burúkú. bẹ́ẹ̀ ni méjèèjì ni o but ẹ mọ̀ pé àwọn àràbù àwọn gangan ló wà militarized at least today ẹ mọ̀ káwọn Christian náà wọ́n ti wà militarized in the past at least overtly so àwọn Muslim ló wà overtly militarized today lọ́jọ́ ti tèní ṣó ti yé yín so àwọn la máa ń focus jù but méjèèjì ni bẹ́ẹ̀ ṣe sọ o méjèèjì ni lóòótọ́ o so lára àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a rí nínú ìtàn yìí ni pé we are stronger together and we are weaker divided so ti yé yín kò sí bí nǹkan bá ṣe lè bá tó a máa gbìyànjú ni o tí ẹ̀gbọ́n àtàbúrò bá ń jà wọ́n máa ní láti parí ìjà wọn nínú ilé ni tẹ́ bá lọ pe ará àta kó wá gbé yín níjà over your own brother ìparun ló máa mú wá fún gbogbo yín o ìparun ló máa mú wá fún gbogbo yín nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn o bí Africa ṣe really lose power significantly nìyẹn torí pé aṣíwájú ni wá àwa ọmọ Yorùbá we are not aṣíwájú ni wá ìràwọ̀ ni wá fún the rest of the continent tí Yorùbá bá fall gbogbo Africa ló máa fall o nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nìyẹn náà so the fall of that one Yoruba empire brought destruction and fall to the rest of the continent torí ẹ̀ ló ṣe láti recognize ìràwọ̀ pé aṣíwájú ìràwọ̀ ni Èdùmàrè fi wá ṣe tó ti yẹ yín
torí ẹ̀ láláti rántí ọmọ ẹni tí a jẹ́ so that a máa lè dìde padà ká wá lọ gba ipò wa padà lórí ilé ayé yìí o so ti yé yín ìràwọ̀ ní Èdùmàrè fi wá ṣe o lórí fún the rest of the world but primarily Africa so ti yé yín ọmọ Yorùbá so gbogbo àwọn nonsense gbogbo àwọn argument gbogbo àwọn conflict tá máa ń bára wa nìyẹn they are very very petty taba understand ipò wa as leaders of a whole continent torí pé understand ẹ̀ la ṣe máa ń jà lórí nǹkan kéékèèké so ti yé yín understand impact wa but ẹni tó bá ti lọ wo ìtàn wa if you look at the African history ẹ ti mọ̀ pé we are the shining light that the rest of the continent look up to tí àwa ò bá lè tá a bá ṣe ètò ọ̀nà wa dáadáa kò ń ṣàwa nìkan ni ìyà yẹn máa ń jẹ ìyà yẹn máa ń spread káàkiri Africa ni o ìyà yẹn máa ń spread káàkiri Africa just like when our empires were thriving gbogbo àwọn other areas àwọn neighboring countries gbogbo West Africa ló ń thrive o tó ti yẹ yín àdẹ̀ṣe máa dìde padà o but à ń láti tábà mọ ìtàn wa ó máa wà difficult fún wa láti dìde torí pé everything that we know is post-colonialism. But we have to look behind the curtains and understand our history before colonization. Torí pé tá bá ti understand history wa before colonization ló máa jẹ́ ká mọ nǹkan tá ti ṣe ní ọjọ́ ẹ̀yìn la máa fi lè mọ bá ṣe lọ máa dìde padà ní ọjọ́ iwájú o. Àwọn kan dẹ̀ ń gbìyànjú tó ti yẹ yín àwọn kan dẹ̀ ń gbìyànjú tí wọn ò fẹ́ ká dìde o. Gbogbo nǹkan tá à ń rí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà it's not by accident o. Bí kò ṣe kí n síná bí data ṣe wà very very expensive ní Nigeria more than most other places in the world it's not by accident o tí Nigeria máa ń pinná káàkiri fún bíi Ghana bíi Cotonou bíi Benin Republic tí àwọn òde níná nílùú wa it's not by accident o àwọn èèyàn kan gbìyànjú láti undermine wa torí kí wọ́n mọ̀ pé tí Nigeria bá wà left alone táwọn Yorùbá tẹ́ bá fi wọ́n lẹ̀ tẹ́ bá ń fi páńpẹ́ sí wọn lẹ́sẹ̀ bá ṣe ń try láti dìde tó ti kọ́ máa try láti máa gbé wa ṣubú ó mọ̀ pé one day we are going to rise back into this position torí pé this is our destiny àyànmọ́ wa leléyìí aṣíwájú ni wá lórí ilẹ̀ ayé yìí àwọn kan dẹ̀ mọ̀ ṣó ti yé yín àwa la gbàgbé ìtàn wa bọ̀ àwọn tó máa ṣe wá bọ́ ṣe wá tó wá gba nǹkan tó Èdùmàrè pèsè fún wa tó gbogbo ìbùkún wa tó wá gba ipò wa ọ̀hún gbàgbé o. So those are the same factors that are controlling Nigeria behind the scenes today. Tí wọn ò fẹ́ ká níná, tí wọn ò fẹ́ ká ní data. Pẹ̀lú bí a ṣe níná, bí a ṣe ní data yìí, ẹ lè imagine, ẹ̀yin náà ẹ wò náà. Tẹ́ bá bọ́ sí social media, ẹ bọ́ sí Twitter, any social media, Nigerians ló ń dominate everywhere káàkiri now. Even with those, with those difficulties that they put in our way, Nigerians still dominate káàkiri. Tẹ́ bá dé anywhere, any other country, European, tẹ́ bá máa wo àwọn ipò tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn olólówó jù ń bẹ̀ àwọn olólọ́lá jù ń bẹ̀ ẹ máa bá àwọn Nigerians ń bẹ̀ who are the most educated ẹ máa bá àwọn Yorùbá ń bẹ̀ tó ti yẹ yín torí pé aṣíwájú ni Èdùmàrè ṣe dá wa nìyẹn aṣíwájú ni wá tó ti yẹ yín anything tá a bá dẹ̀ dáwọ́lé ó máa ń yọrí sí rere when left undisturbed o torí ẹ̀ làwọn kan ṣe máa ń gbìyànjú kọ́ máa gbé páńpẹ́ kọ́ máa try láti máa put hurdles in our way. Torí ọmọ pé ipò wa gangan leléyìí àwọn tí wọ́n wá jà wá ní jàǹbá tí wọ́n wá wà lórí ipò yẹn lénìí ọ̀hún fẹ́ ká dìde padà ṣó ti yẹ yín but ní choice the cream always rises to the top làwọn òyìnbó máa ń ṣe a máa ní láti dìde ká lọ gba ipò wa padà ní o ṣó ti yẹ yín but ní lè gba ipò wa tí ò bá sí unity láàrin wa o ṣó ti yẹ yín tí àwọn kan náà ọ̀wọ́n bá wa kan tó bá lọ unite pẹ̀lú àwọn Fúlàní tí àwọn ọba wa kan tó bá lọ ń unite pẹ̀lú àwọn àràbù ṣó ti yé yín tí àwọn ọba wa kan tó bá lọ ń unite pẹ̀lú àwọn Ìgbò pẹ̀lú àwọn kí ló ń porúkọ àwọn òyìnbó àwọn Europeans ní lè unite tábàdé lè unite ní lè dìde ká gba ipò wa padà lórí ilẹ̀ ayé yìí náà but àwọn tí wọn ò bá mọ ìtàn wa kò ní yé wọn pé their individual actions has wider consequences on Yoruba people as a whole, but also for on the whole of Africa as well. So
so àwọn ọba wa tó ń gba àwọn owó kéékèèké kan lọ́wọ́ Fúlàní tó ń gba àwọn owó kéékèèké kan lọ́wọ́ àwọn Àràbù kò yé wọn ní àwọn gan ò mọ history wọn ní kí mo nǹkan tó ń fún yín yẹn torí Fúlàní ti máa ń tọ́jú màálù bíi mẹ́wàá kan ìyẹn wá sí pé ìyẹn wá tó yín kẹwàá máa di ọ̀dàlẹ̀ lórí ilẹ̀ yín kẹwàá máa make decision that goes against the interest of your own people torí wọn ò mọ ìtàn wọn ni ṣé ó ti yé yín ẹ mọ̀ pé ọmọ tí ó bá ti bí sínú ọ̀wọ́ tí ò bá mọ̀ pé bàbá ńlá tòun ó ti ní ọrọ̀ rí ọmọ máa make decision bí aláìní ni ṣó ti yé yín ọmọ máa make decision ọmọ tí ẹ bá bí sí oko ẹrú tí ò bá mọ̀ pé àwọn baba ńlá òun wípé ó ti jọba rí káàkiri lórí Áfíríkà òun gan máa hùwà ẹrú ni ṣe bá rí àwọn ọba wa ta nílé ní they make short-sighted decisions torí pé oko ẹrú ló bí wọn sí kó wọn they understand history wọn understand might wọn torí ẹ̀ làwọn náà ṣe máa hùwà ẹrú lé ní tí wọ́n á lọ máa tẹríba fún àwọn tí wọn ò tó wọn just for small gains ṣó ti yé yín torí ẹ̀ ní history wà very very important torí pé káwọn náà bá mọ gbogbo àwọn territory tí àwọn baba ńlá wọn ti control rí Àràbù ò ní mú màálù mẹ́wàá wá àbáwọn òyìnbó àwọn obìnrin wọn tó máa ń pọ̀n yẹn àwọn òyìnbó tó wọ́n máa tó pé wá fẹ́ ọmọ wa tóró ti fẹ́ ọmọ Fúlàní kan ìyẹn mi pé kó wá di ọ̀dàlẹ̀ sí gbogbo àwọn ìran ẹ̀ so ti yẹn kó wá ní split loyalty torí pé they don't understand the empire and how much power that our forefathers wielded nígbà tí wọn torí kò yé wọn ni torí oko ẹrú ló bí wọn sí ló ṣe ń hùwà bí ẹrú bí ọmọ ẹrú lọ́jọ́ ìní kí gbogbo wa gbìyànjú ká lọ learn history wa o tá bá learn history wa ó máa boost self esteem wa àwa rántí ọmọ ẹni tí a jẹ́ so that a lè rìn bí ọmọ ọba tó ti yé yín a lè hùwà bí ọmọ ọba àwa lè lọ gba ipò ọmọ ọba tó yẹ ká gbà o tó ti yé yín because this position is waiting for us so we just have to remember what we once did and repeat the same again àwọn rúmọlẹ̀ á dẹ̀ gbé wa o àwọn alálẹ̀ á gbé wa ṣó ti yé yín àwọn alálẹ̀ á gbé wa àwọn àgbà wa àwọn yèyé ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ wọ́n á gbé wa o wọ́n á kọ́ wa mọ̀ ọ́ ṣe o ṣó ti yé yín wọ́n á jẹ́ ká ṣe ní àṣeyè àṣe ìṣẹ́gun àti àṣeyọrí o lágbára Èdùmàrè sí ọmọ Yorùbá dìde lèmi sọ o ẹ jẹ́ á dìde ká gba ipò wa o ipò tí Elédùmarè pèsè fún wa lórí ilẹ̀ ayé yìí so let's rise up let's dust ourselves up yes we've had affluence before we've had successes before we've had empires before yes empires rose and they fell but we have to remember that what we once did so that we can then step forward to start rebuilding those broken bonds, those broken kingdoms. We have to rebuild them. The broken empire needs to be rebuilt. So ti yé yín ìgbìyànjú tá máa ṣe nìyẹn o. So ti yé yín iṣẹ́ tó wà lọ́wọ́ wa lọ́jọ́ ìní nìyẹn o. Èdùmàrè dẹ̀ máa fún wa ṣe o. Ẹ jẹ́ ń dá dúró síbẹ̀ rí no. So anybody tó bá fẹ́ sọ̀rọ̀ ìyá wa evangelist tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè o. bí wọ́n fẹ́ sọ̀rọ̀ jẹ́ ká fi ọ̀la yàn. Àbọ̀rọ̀ àbọ̀yìn máa. mo ní bóyá àwọn èèyàn wà nísàlẹ̀. Yeah, if anyone else would like to make a contribution, please come up. I send request o. ni wọ́n fẹ́ sọ̀rọ̀. Ó dà pé FIP làwọn èèyàn sápamọ́ sí o. Well, anybody else tó bá fẹ́ mọ̀ pé ọ̀sán la ṣe kíní ó ṣe ṣe káwọn èèyàn wà níbi iṣẹ́ but ẹ má worry the full video will be published màá gé díẹ̀ bẹ́ẹ̀ màá fi sórí TikTok but the full video gangan orí kíní ni màá gbé sí orí YouTube so that if people want to watch the whole program as a whole ẹ máa ọmọ àlè lórí TikTok so ti yẹ yín so mo kàn ṣe ìdúpẹ́ fún gbogbo àwọn tó attend gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa tẹ́ attend mo rò pé nǹkan tá a ṣe lórí ètò yìí mo rò pé ó make sense o mo rò pé ó jẹ́ nǹkan ìránnilétí o tó ti yé yín fún irú nǹkan tó Ọ̀yọ́ empire ká acknowledge ẹ̀ nígbà àti ní empire àwọn bàbá wa wọ́n ti jẹ lọ́gán àwọn bàbá wa wọ́n ní ètò tó ti yé yín wọ́n ní ètò wọ́n ní ọ̀rọ̀ we come and we emerge
from two kingdoms, the Ile-Ife kingdom initially, and then the Oyo Empire. So the Ife Empire, then the Oyo Empire. Níbi tá a ṣe wá nìyẹn, ọmọ aládé ni wá. We have to remember our past. We have to remember our conquest. We have to remember our victories. So ti yé yín, ká má máa fojú post-colonization wòra wa. Torí pé ipò yẹpẹrẹ nìyẹn, but à ń láti recognize pé kí colonialism tó dé, àwọn bàbá wa ti ṣe àwọn iṣẹ́ kan táwọn èèyàn kan sì ń try láti copy jọjọ́ ìní o. This was before the Roman Empire, gbogbo àwọn empire òṣì yẹn o tó máa ń ṣe nínú Hollywood film yẹn o. Ṣó ti yé yín? This was before all those empires o. Ṣó ti yé yín? So káwa náà ká rántí ni o, tá bá rántí ọmọ ẹni tí a jẹ́, àwa gan à lè bọ́ sí ipò tó Elédùmarè pèsè fún wa. Èdùmarè dẹ̀ máa fún wa ṣe o. Anyway, so that was the last slide. Mo sọ pé kí máa add 2 more slides. 1 slide for references àti slide pé lessons learned. Kí ni ìdánilẹ́kọ̀ọ́ tá bá rí nípa the rise and the fall of the Oyo Empire? What relevance does it have in nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa ní ọjọ́ ìní? Kí ni àwọn ẹ̀kọ́ tá lè kọ́ ń bẹ̀? Kí dẹ̀ ni àwọn ìgbìyànjú tó yẹ ká ṣe? Nísìnyí tá sì mọ̀ pé nǹkan bàbá ló ṣẹlẹ̀, bóyá gbàgbé tẹ́lẹ̀ ni o, but nísìnyí tá lè sí mọ̀ tó ti yé yín, that comes with the responsibility pé àwa gan láti tẹ̀síwájú láti lọ ṣe nǹkan tó yẹ ká ṣe ni, because we've got an empire to rebuild o. We have got an empire to rebuild o. Yes, empire wa fọ̀ wá lè wá jẹ́ kí bó ṣe máa wá jẹ́ títí láéláé nìyẹn, irọ́ o. Àwa tá wà ṣebí ìgbìyànjú àwọn baba ńlá wa nìyẹn. Àwa tá wà lórí ilẹ̀ ayé lẹ́nìí, kí làwa náà ń try láti tò, kí làwa náà ń try láti ṣe. It's about rebuilding the empire. We have to build ourselves back to the greatest height that we enjoyed. We have to build ourselves back to that point and beyond. Káwa gan tún wá tẹ̀síwájú ju ibi táwọn bàbá wa tẹ̀síwájú lọ. We've got I need more materials and more resources and more technology to achieve it today than what our forefathers had back in the days. Àwa gan lè ṣe jù wọ́n lọ, but àti ìtò wọn, so ká bẹ̀rẹ̀ sí ń gbìyànjú báwọn bàbá wa ṣe gbìyànjú lágbára Èdùmàrè. Ọjọ́ kan àá ṣe tó wọn, àá tún wá ṣe jù wọ́n lọ. So ti yé yín, bó ṣe yẹ nǹkan tó yẹ ká máa aim fún nìyẹn o. Èdùmàrè á dẹ̀ fún wa ṣe o. Wọ́n ní tẹ́ṣin kan bá dá ni mọ́lẹ̀, ṣebí mi ẹṣin náà làfihàn gùn. Exactly. So àwọn tó ń ṣe kíní yẹn wọn tó wa, àwa ni a kàn ní láti bọ́ sí ipò wa. Tá bá bọ́ sí ipò wa, everything else will fall into place. Just yé yín. So a máa ní láti máa bẹ̀rẹ̀ sí ń lo history. Èmi máa ń sọ pé history is like a torchlight. Just yé yín. It's like a flashlight, so that you can see and use it to navigate your path towards your àyànmọ́, your destiny. Just yé yín. Tá bá wo history, we are walking in the blind. History gangan la máa fi ṣe ìbòjú, tá máa fi lè rí ibi tá à ń lọ, a máa fi rí ibi táwọn aṣíwájú wa, àwọn baba ńlá wa, okay, bíbẹ̀ ló ti kọsẹ̀, okay, ibíbẹ̀ làwọn ọ̀tá wà, àwọn Fúlàní tán, àwọn náà wà lára nǹkan tó bring down the Oyo Empire, okay, àti máa mọ̀ pé Fúlàní ọ̀bá kó màálù wà, kò yẹ ká máa ra màálù lọ́wọ́ wọn, torí pé àwọn ọ̀tá nìyẹn. So ti yé yín, àwọn òyìnbó àwọn náà contribute sí okay, àwọn ọ̀tá ní ọ̀bá gbé bíbélì wá, ọ̀bá gbé western education wá dọ̀la, nígbà lọ́wọ́ wọn, torí ká sì mọ̀ pé àwọn ọ̀tá nìyẹn, ó wà lára wọn tó contribute sí irú condition tá a wà lénìí o. Lára àwọn tó bring down empire àwọn baba ńlá wa nìyẹn, àti màmá pọ̀tà ni wọ́n. Tó sì yé yín, àwọn àràbù àwọn náà ti kọ́ àwọn baba ńlá wa lẹ́rú rí, ọ̀tá wa làwọn yẹn o. Táwọn èèyàn bá mú Islam wá, irọ́ ni gbogbo ẹ̀. Àràbù level ni irọ́ lásán ni, nígbà fún wọn irọ́, ṣe yẹn ẹ̀yin gan wèrè, bẹ́ẹ̀ ṣe nǹkan tẹ́ ṣe fáwọn baba ńlá wa, àti ìgbẹ̀sán lára yín gan lẹ́yìn lórí pé ká fẹ́ máa baba yín sin aláwù yín. Nǹkan tẹ́ ṣe fáwọn baba ńlá wa àti ìgbẹ̀sán, àwọn tó ń wà ní depth of blood ọ̀pọ̀ gan o. Àwọn tí wọ́n jẹ wá ní ogún ẹ̀jẹ̀ ọ̀pọ̀ gan. Tó ti yé yín. Alẹ́ sọ yìí o. Àwọn tó wà ní depth of blood ọ̀pọ̀ gan. You are in the spirit báyìí o. Bẹ́ẹ̀ ni ìyá mi o. Gbogbo nǹkan tí mo gbọ́ ní ìpàdé o. Nǹkan tó ṣe fáwọn baba ńlá wa mi ò tí ì gbàgbé o. Lè gbàgbé o. Àwọn tó jẹ wá ní blood, tó jẹ wá ní ẹ̀san ọ̀pọ̀ bàjẹ́, àwọn Fúlàní, àwọn òyìnbó, àwọn àràbù, kò ń ṣe àwọn olówó ẹ ká máa fojú ọ̀rẹ́ wò lọ́jọ́ ìní o. But if you're walking in the blind without the lenses of your history, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn o.
torí ẹ rántí nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹ ní mọ̀ta yín lọ́jọ́ ìní àwọn tẹ́ ń pè lọ́rẹ̀ yín tó ń surround wa tó ń ṣe wá ẹ ní mọ̀ pé ọ̀tá wa ni wọ́n tó ti yé yín so history ó dàbí lens ni ó dàbí torchlight ni when you shine it across your path you'll be able to see everything very clearly but without it inú òkùnkùn la wà tó ti yé yín àṣìṣe dẹ̀ máa ń pọ̀ gan nínú òkùnkùn Òdùmarè ń jẹ́ kó ní jẹ́ ká ṣiṣẹ́ o ṣe ká bẹ̀rẹ̀ sí ń lo history láti fi navigate ọ̀nà wa èmi ò tí ì dáríjì àwọn tó wá ṣe àwọn bàbá wa ní àwọn ìyá wa tó kó wọn lẹ́rú tó ṣe wọ́n bá ṣe bàkan èmi ò dáríjì wọn o èmi ò dáríjì wọn o kí lẹ wí ìyá wa. wọ́n ṣe wọ́n ní ṣùtá. ẹ lè imagine tó fọ́ àwọn bàbá wa lẹ́pọ̀n àwọn àràbù tó yẹ kí tó bá ti kó wọn lẹ́rú àwọn ọkùnrin ibẹ̀ wọ́n máa fọ́ wọn lẹ́pọ̀n àwọn obìnrin tó dàgbà wọ́n máa pa wọ́n àwọn obìnrin kéékèèké wọ́n á bẹ̀rẹ̀ sí fún lóyún wọ́n á bẹ̀rẹ̀ sí sọ wọ́n di ẹlẹ́yà tó ti yẹn èmi ò gbàgbé yẹn o àwọn tó èmi ò gbàgbé yẹn o tẹ́mi bá èmi sì máa ń fojú yẹn wà àràbù dọjọ́ ìní o ojú àìdá yẹn lèmi máa fi ń wò wọn dọjọ́ ìní èmi ò tí gbàgbé ẹ̀jẹ̀ àwọn baba ńlá mi sì ń ràn lára mi náà ó sì máa ń gbóná nínú vein mi náà ẹ̀jẹ̀ àwọn baba ńlá mi sì ń ràn lára mi ara mi máa ń gbóná tí bá ti rántí àwọn kinní yẹn náà káwá fi máa sọ pé ọ̀rẹ́ wa kó má dà fún borders in Islam anyway a máa dá ilé ìdúró ń bẹ̀ yẹn náà so mo dẹ̀ ṣe ìdúpẹ́ fún ìyá wa Evangelist Duke orúkọ yín yẹn is hard to know tí yóò bá gbóhùn yín yẹn lè mọ̀ pọ́bìnrin ló wà ń bẹ̀ o ẹ má bínú ìyá wa o mo dẹ̀ ṣe ìbà fún gbogbo àwọn bàbá wa tó wọlé náà so ti yẹn mo dẹ̀ ṣe mo tún wá kí yín ní kíkí tó lọ́lá jùlọ ní ẹ̀làbọ́rú ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ o àwa wrap up program eléyìí níbí ìbàyẹn náà torí pé iṣẹ́ ṣì pọ̀ lọ́wọ́ díẹ̀ I hope this program has been informative mo rò pé ó mú ìránnilétí wá tí ò bá tiẹ̀ jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ mo rò pé ó mú ìránnilétí wá o láti rántí ọmọ ẹni tí a jẹ́ it's very very important torí if we don't tábà rántí ọmọ ẹni tí a jẹ́ a lè mọ ipò wa lórí ilẹ̀ ayé yìí so Èdùmàrè á gbé wa dìde aláti tẹ̀síwájú náà ni o so ẹ ṣeun thank you everybody all the contributors thanks for the likes thanks for the shares thanks for the gift o mo mọ̀ ọ́ lóore o níbi tẹ́ tí mo kò ní tán bẹ́ẹ̀ o gbogbo ẹ̀yin bàbá mi gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ contribute lórí ètò ẹ ṣeun mo mọ̀ ọ́ lóore o a tún máa pàdé ní ayọ̀ àti ní ire ni o lágbára Èdùmàrè ẹ ṣeun ìyá mi o ẹ ṣeun mo ò ní wá yín tí o máa rí yín bá lágbára Èdùmàrè ibi tẹ̀lẹ̀ sí mú owó tẹ fi ń fún wa ní gift kò ní tán níbẹ̀ ọ̀rẹ́ ní nọ́kàntán kẹtórí kan o Èdùmàrè á bùkún yín ní ire gbogbo àṣẹ. Okay, thank you very much o láti conclude program mi láti bìbà yìí náà kémi gan tẹ̀ lálé kí lọ wá àwọn iṣẹ́ kan tí mo ń ṣe lọ́wọ́ kí lọ parí ẹ̀ àádẹ́ tún máa pàdé so yes today's program ọmọ yín Orí Rere Bravo ló sọ̀rọ̀ o on behalf of our publishing company and our sponsors Yoruba Ronu Publishing so ti yẹn if you're not following follow kẹdẹ lọ́jọ́ on YouTube channel wa Yoruba Ronu Publishing náà ní orúkọ wa lórí YouTube so gbogbo àwọn ètò tá à ń ṣe the full video orí ibẹ̀ la máa ń gbé sí so that if you want to use it as a reference bóyá ẹ̀dẹ̀ fẹ́ wo program yẹn láti ìbẹ̀rẹ̀ ni bóyá ẹnìkan àárín lẹ ti join wa ni àbẹ̀wà ẹwà ní ibi iṣẹ́ lọ́wọ́ ẹ̀dẹ̀ fẹ́ lọ tún wò so orí ibẹ̀ yẹn ló máa wà bá ọlá máa sì gbé sórí ibẹ̀ torí àwọn fídíò yẹn ó máa ń pẹ́ kó tó download lórí TikTok ńgbà míì torí fídíò yẹn máa ń large but by tomorrow lágbára Ọlọ́run máa ti upload ẹ̀ so ẹ ṣeun o ìpàdé wa ní ire àti ní ayọ̀ ẹ ṣeun.